mo mà tún kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ nínú ìròyìn tàṣálẹ̀ ìlábala lérèfé tá a mọ́ gbà yọjú náà ni ojú fèrèsé láti yọjú lọ́dọ̀ ọmọbìnrin tá a mú wá fún yín lọ́jọ́ sí tó ní wọ́n fipá bá ń lò pọ̀ tó sọ oríṣiríṣi sítórì akànra yánnu abala comment section lánàá ẹ jẹ́ a gbọ́ ibi tí ọ̀rọ̀ dáde dúró àṣírí ti tú o. fúnra rẹ̀ ló sì pàpà finally wá tú àṣírí ìyẹn fún VDM very dark man torí ìyún ti bá a tójú bọ̀ ó fẹ́ wá justice fún ṣùgbọ́n mo rò pé ẹ̀rù justice ń ba ọmọbìnrin ó ti rí i pé bóun bá tẹ̀síwájú tó ń bá tẹra mọ́ láti mọ́ parọ́ àṣírí ó pàpà tú náà ni. gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tọ́jú ọmọ sí iná ti ń jáde aláwọn ọmọ sí o àwọn ò bá gbowó àkáǹtì àwọn kan lówó wa o kí ló wá ṣẹlẹ̀ gangan ṣé wọ́n gé lójú ara àbọ̀n gé lójú ara kí ló sọ fún VDM. Account number. It's not even my account number. It's our account number that is there. If you press the account number, you will see Abigail blah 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 blah. And my own name is Omobike. It's not that we are using that to beg money. Please, you guys should just you guys should post and tag many people. You guys should post and tag many people because this guy is saying he's going like he's going to use money and bury the case. And it's not going to be very good. lára àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ọmọ nàìjíríà gbàgbọ́ wípé ó mọ̀ ń pa kínní rẹ̀ torí ara wọn náà ló lọ sábà tó ní ibẹ̀ lòún wà lẹ́yìn ìgbà tó ń lọ sọ́spítù tó ń padà sọ́dọ̀ wọn náà ń wá ń bá ṣe advertisement ìpolówó ọjà ogún mú owó pé ẹjọ́ àwọn ò bẹ̀yìn o àwọn ò tọrọ owó àwọn ò ṣe àlùmọ̀ǹjẹ̀rí o ṣùgbọ́n ẹ ràn lọ́wọ́ àkáǹtì ẹni kì í ṣàkáǹtì àwọn o ó tún demonstrate bí ẹni wípé ẹni tó fipá bá lò pọ̀ sọ pé òun máa ṣe báyìí pé bí ẹni pé dúnkòkò lájà mọ́. ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bọ́rọ̀ ṣe lọ látọ̀dọ̀ very dark man ká tó wá gbọ́ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀ tán deny. Then she called me again. I really don't like what's going on the media. So if you need somebody to confide in, this is the best time to just tell me what's really going on. Sir, I don't know how illuminating can be, but on a normal day, I do cut myself. ó dá ẹjẹ́ ìrànlọ́wọ́ ẹjẹ́ ń bá sọ Yorùbá tó ráwọn òyìnbó tó lò YouTube lè mọ́ gbà láàyè ó ní normal on a normal day ṣé mọ̀ pé ó lò mọ́ mẹ́wọ̀n ọtí yó tẹ́lẹ̀ ni kò sọ dí kò sọ tó ń ṣe òun ó wá tún ti sọ nǹkan mí báyìí yọ àmì lè ta gbàgbọ́ pé normal day òun mọ́ gẹ́ra òun lábẹ́ mo láwọn kan wà tírú àìsàn yẹn mọ́ ń ṣe sá àwọn kan wà bẹ́ẹ̀ lóòótọ́ tó mọ́ gẹ́ra àwọn tó ó ní òun mọ́ ní panic attack pé òun sì mọ́ fẹ́ rò pé kò ń para òun nítorí ẹ̀ ìrora ẹ ti pọ̀ jù bí òun ti ẹ̀fẹ̀ gbẹ̀mí ara òun bá wọ́n ti gbẹ̀mí ara rẹ o á gbọ́rọ̀ lẹ́nu rẹ ná n tó mú ọ wá yí ọ̀rọ̀ panic attack òun gẹ́ra rẹ lábẹ́ tó fẹ́ wá yí sí wọ́n fipá bá ọ lò pọ̀ bẹ́ẹ̀ náà nìkan náà àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí ó mọ̀ ṣe fídíò lọ síbi tó ń gbé ó fi lé rẹ̀ hàn wá ó ní ẹwà àwọn níbọ̀ rẹ̀ kì í ṣe ilé tó jìnnà síra inú compound kan náà ni o window wọn tira wọn ni o bóun náà ṣe máa fipá bá ọ lò pọ̀ ṣé gbogbo èèyàn wá ní kìrìsìtẹ́nì nínú compound yẹn ṣé gbogbo èèyàn ló wá lọ chọ́ọ̀chì wọ́n sà sọ̀rọ̀ dáadáa àwọn èèyàn tiẹ̀ tún bú yẹn wípé bóyá ara àwọn tí wọ́n fipá bá lò yẹn ṣùgbọ́n ìyẹn sọ wípé ẹ mọ́ bìlíìfù ọmọ yìí àwọn èèyàn náà gbé èmi náà ra yọ sọ lánàá wọn ò tí ì fẹ́ gbé fúlẹ̀ in fact mo ti mẹ́nu lé inú ìròyìn lánàá mo gé dànù ni ṣùgbọ́n lónìí báyìí ẹ̀kọ́ ti fojú mi mọ̀ ó ti jẹ́wọ́ fún very dark man wípé kò sí tó jọmọ́ wọn fipá bá yẹn lò kó ń cook up story yẹn ni ara àwọn ọ̀rẹ́ rẹ̀ tó sọ wípé òun ò mọ̀ sí o fúnra rẹ̀ ló gbowó o nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ti dáwó fún lọ rẹpẹtẹ. I did not know it's about. You were the one carrying out and down. Almost all the videos. Inside this trouble. But this Mirabel is your friend. At least if She's something my happens friend. to her, She's my friend. There is no how. before you involve yourself. Wait, and for the post I was posting, it was people that said I should post it. So people will know how far it's going about her. That means I was posting that she's fine or she's okay. ó dá o àwọn náà ti rí wípé àkàrà ti tú epo múyẹ́ oníkálukú wa ń jáde pa àwọn ò mọ̀ sí o òótọ́ ni gbogbo wọn lè mọ̀ sí ó lè jẹ́ kó parọ́ fún ọ náà ni ṣùgbọ́n ó ṣeé ṣe kíkan àbí méjì inú wọn mọ̀ sí pàápàá jùlọ ilé tí ń sọ lálàkọ́kọ́ wípé arákùnrin yẹn sọ wípé òun máa pa ni tó bá jáde sọ̀rọ̀ ó sì lè jẹ́ ní tí Mirabel rè èrò fún wọn náà làwọn náà fi ń sọ̀rọ̀ bóyá káànú ẹ̀ débẹ̀ ni ṣùgbọ́n Mirabel gangan ló yẹ kán fi jófin wáyé pé lóòótọ́ ni wọ́n bá bẹ́ẹ̀ tí nǹkan kan ò bá ṣe ò torí mi ń wò wípé ọmọ yẹn ò nọ́mà. ó lè jẹ́ àkóńbẹ́ ẹja sáré yà lọ́dọ̀ àwọn iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n gba àwọn méjì kan lálejò láti orílẹ̀-èdè Germany àti UK àwọn ọmọ iléeṣẹ́ ológun náà ni mo ní kí náà wá ṣe o sọ́n náà fẹ́ ràn lọ́wọ́ ni wọ́n ní àmújánà wọ́n náà fẹ́ ràn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ nínú ìjà agbára lòdì sí àwọn agbésùnmọ̀mí mo ní wọ́n ń sùn tẹ́lẹ̀ ní kí náà ń wò tó bá tiẹ̀ ní orílẹ̀-èdè wo ló yẹ kó kọ́kọ́ mú ìrànlọ́wọ́ wá fún Nàìjíríà Britain wà ń bẹ̀ torí gbogbo ohun tí wọ́n dà lẹ́yìn náà
tí ò tí ì tàn lẹ̀ wọ́n wà lára àwọn tán dálẹ̀. Kí ló wáá dé tán wò wá ìran ìgbàtà Amẹ́ríkà wá nọ́sẹ̀ wà dáṣẹ́ àyá ní ká mọ̀ sọ bẹ́ẹ̀ ká wẹ́kọ̀mù wọn pé yóò fi dùn yóò fi láàrin náà ni mo ló dá. Àgbàjọwọ́ la fi sọ̀yà o àjòjì ọwọ́ kan kò gbẹ̀rù dòrí ẹja sún síwájú sún láyé gbà mí wà ẹ̀ka tó sún síwájú nínú ìròyìn lónìí mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá gbogbo ìdílé aláyọ̀ sọ èmi personally gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Bobby ni o lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho lórí ohun tí presidency sọ lórí ìtúsílẹ̀ wọn lórí ohun tí àwọn èèyàn ń sọ àti ohun tí àwọn IPOB náà tán fi dá wọn lóhùn ẹ ti gbọ́ ó dáa ọ̀nà ọ̀tọ̀ lèmi fẹ́ gbà fi bá yín sọ lónìí ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀jẹ̀ á wà ayé sínú àkójọpọ̀ ròyìn kò fẹ́ẹ̀ sí ròyìn tó pọ̀ lónìí ṣùgbọ́n ẹ gbà ńlá ìbàbá dénú àkójọpọ̀ ròyìn. ẹ jẹ́ wá sáré yà lọ́dọ̀ Rufai kì í ṣe Rufai o Rufai ò sí ní Arise TV lẹ́yìn ìgbà tí ààrẹ Tinubu tán tọwọ́ bọ̀wé ó ní kọ́kọ́ ni ó sọ̀rọ̀ ṣùgbọ́n ní Abala Lerefe bí láti lo tiẹ̀ níbi tó ti ń lérí lẹ́ka wípé kò lè sún wọn ó ń tàrí olódò dẹ́rì tọwọ́ bọ̀ yìí lórí ọ̀rọ̀ electoral reform bill. Write it down, bet it with me, quote me. If they pass that law without proviso, the rigging, Awamaridi rigging will happen 2027. Go and write it down. Because when they want to manipulate the system, they look for provisos. So we should be careful. I think we'll be able to nullify every argument. As the guys that make argument for network and everything, Igini worked in INEC based on the results, the research they did with NCC. 97% of the areas have 2 to 3G network. If I remember this, I think in 2003, elections 2 were supposed to be held, first dated to be held around the period for, I think, Christian holiday and all of that. But I think it was shifted forward, if my memory serves me around, for Easter. So this one, there's a strong point because you want people to come out and vote. But I think the biggest story over the weekend as regards the election was the point of view by Mike Igini and the letter he released to many media houses, where he nullified all the counter arguments people make. Ọ̀rọ̀ ajá kò lọ́dọ̀ Rufai ò sí nítorí ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ọ̀bẹ tó gé ọmọ lọ́wọ́ tó ń ṣẹ̀ wà ní kájú ọ̀bẹ nù ààrẹ Tinubu ti buwọ́lù wọ́n ti buwọ́lù provisor àti tó wà nù rẹ̀ so kò ní ìdí awuyewuye kankan mọ́ ó ti lọ ẹjá tẹ̀wájú ẹjá wa dé Àbújá lọ́dọ̀ èèyàn Wike èèyàn PDP ẹni tó jẹ́ candidate wọn lánàá ó ti wá sọ̀rọ̀ o ṣé wọ́n fipá mú lóòótọ́ ni kó tó wá yááfì fún APC candidate láti jẹ local government ní Àbújá ẹ jẹ́ a gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. My name is Honorable Zadna Dantini, the chairmanship candidate of the People Democratic Party (PDP) in Abuja Municipal Area Council for FCT Area Council election coming up on the 1st February 2026. And by the grace of God, I am, just as I've said, I am the candidate of the upcoming election in the People's Democratic Party, but I want to sincerely appreciate everyone who supported us around. And by the grace of God, we are doing it not because of our personal interests. And I'm standing to tell my people in Abuja Municipal Area Council that as a candidate who was standing for this election, have today agreed, based on the intervention of the Honorable Minister of FCT, Barrister Yeso Wike, as a man, as our leader in the party and the leader in FCT, he have also called my attention to let us know that this is an election that is the election that we are into, we are not for war. And this is a brotherhood election. And including my stakeholders, have consulted widely. And by the grace of God, we have agreed that this election, we are no longer going to contest with our brother, Honorable Christopher Zakamekala. Ẹgbẹ́ méje ṣe ń kàyéfì jù nígbà tí ẹgbẹ́ kejì bá ti opponent tó bá ti ń forí balẹ̀ ní tí Wike fẹ́ ṣe nìyẹn. Ẹja mọ̀ òwòrán àrí olódò dẹ́nà kún ṣe fún ó ti dá bẹ́ẹ̀ àwa náà gbèsè yẹn lẹ́yìn àwọn òrógùn báyìí àtijọ́ gbọ́n báyìí Ayínìke versus Ayínìpadà ẹni tí ò bá yé agídí ò ṣe gba nǹkan lọ́wọ́ ara bí jẹ́jẹ́ ó tètè yé yín ó dáa lọ́wọ́lọ́wọ́ la mọ̀ lùlù àgídìgbò kò sì sọ mú gan bí àfẹ́mí èmi náà ni ara yín mo ti ń kọjọ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ẹ jẹ́ àtẹ̀ iwájú ẹ jẹ́ á dé Ọ̀ṣun state. Kí ló ń tẹ̀ fẹ́ sọ fún campaign? Ṣé yàtọ̀ ti jẹ́ yín ni? Wọ́n ní ẹgbẹ́ alájẹsẹ́kù yìí bàbá wa wó lọ́wọ́ ní 1952 kò ti ṣe gbẹ̀yìn ẹ wà wá ṣọ́ọ̀ṣù ẹ máa wá kúrọ́ fún wa bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ là ń tẹ̀lé Awólọ́wọ̀ ìyàwó ẹ tẹ̀lé Awólọ́wọ̀ lọ́gọ́ àwa ní the authentic ọmọ Awólọ́wọ̀. Aminu Bola Tinubu ne shekara mu 36
wannan masifa da kasar nan ta samu kanta a ciki yau ina nan ina tare da waziri dan akwai babban dalili Allah subhanahu wataala ya haramta wa kansa wa zalunci tun da kasar nan ta zauna ba ta gwamnati ta zalunci kamar wannan ba shi Sardauna ya yi muku bayani da dama halayen da al'ummar suna ciki kasar na akwai tattalin arziki ba iyaka kowane jiha idan ka je akwai arziki a bayyane babban matsalar mu zaluncin shugabanni mu ne kuma ba ta irin wannan zalunci din ba inda Sardauna still ya bayani idan gwamnati na Najeriya gabaki daya sun kowa wajen Tinubu ba zai canja komai ba gwamnati ba sa zabe talaka ne masu kuriya wannan karan talaka sun ɗauka shugabancin a kansu suna neman hakkinsu duk shugaba wanda yana tare da su sun sani alzaliman sun sani ba za mu sake zaben alzalimi ba idan Allah ya yarda kuma na murna cewa al'ummarmu sun gane haka ran asabar akwai zabe duka mu ta wannan zabe mu tabbata cewa mun zabe ADC jama'a masalam mo ní ẹ sì ṣiṣẹ́ ó rẹ̀ já kó ń bẹ́ẹ̀ á fún yín lábọ̀ nínú àkójọpọ̀ ròyìn ẹja wá fún yín lọ́pdẹ̀tì lórí àwọn adìtẹ̀gbàjọba ọ́pdẹ̀tì mi tó ti jáde o. ìkànnì wọn tó tún fẹ̀sùn kàn ó lẹ́hìn ó yí o gẹ́gẹ́ bí iléèwé ìròyìn Daily Trust ti ṣe gbé o allegedly náà fi bẹ̀rẹ̀ rẹ̀ mẹ̀lẹ́mìnì wọn bá wọn fi sí wọn rántí fi sí wọn ní coup plot DIA moves detained Zaria cleric to DSS wọ́n ti mú lọ DSS àwọn DIA wọ́n ní cleric ni mo ní ta ni cleric àwọn scholar mùsùlùmí wọ́n ní bẹ́ẹ̀ ni mo náà lọ́wọ́ sí wọn fi ṣe wáàsí nìkan wáàsí òdì wáàsí ìran kan wáàsí ìmọ̀ líle ẹ̀pá ni ẹ̀bù lẹ́sẹ̀ ni ẹ̀sìn wá ní ẹ̀pá ni wọ́n ní ẹ̀pá ni ọlọ́run ló mọ iye àwọn tán tún mú báyìí nínú àwẹ̀ tán ń jẹun níṣẹ́ ẹ̀gbọ́n wọn ní isba ti ń mú wọn lọ́rọ̀ kan wọ́n ní wọ́n pọ̀ wọ́n mú o ìkọ̀ọ̀kan tọ́mọ ọwọ́ yọ dànù náà ni gbogbo wọn ó yọ dànù pátápátá ẹ wà jáde ẹ ní olódòdó ṣe kínní olódòdó ṣe kínní ìran Yorùbá mélòó ló gbé gbèsè nú àwọn ọmọ ológun ṣé kò sí ìran Yorùbá nú ọmọ ológun ni nígbà tí Buhari wà ń bẹ bó ṣe fojú àwọn èèyàn gbolẹ̀ tó ìran Yorùbá mélòó ló gbé ìgbésẹ̀ láti dìtẹ̀gbàjọba rẹ̀ ẹjọ́ àsìkò tá a wà yìí kì í sásìkò àti wàá mọ́ bú olódòdó kankan gbogbo aláti gbà pé Nàìjíríà ibi tó dé yìí kò ṣeé túnṣe mọ́ ẹ jẹ́ kó olódòdó náà ṣe tí ó ṣe gbogbo bí ó bá ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà ń tó dì nìyẹn àwọn Haúsá wọn fojú wa gbolẹ̀ kàn Yorùbá náà fojú wọn gbolẹ̀ kò jù bá náà lọ ibi adádé dúró nù o ṣùgbọ́n nǹkan kan táwọn ń retí lọ́wọ́ olódòdó ó ti fún aláàbọ̀ ń bẹ̀ ó ku ààbọ̀ yòókù tí ó fi dodidi ẹjẹ́ àrìn síwájú wọn tún kọ lẹ́tà sí bòmí àwọn Boko Haram ní lórí ọ̀rọ̀ wọn fẹ́ preach wọn fẹ́ ṣe wáàsí ìsọnù wáàsí ẹ̀pá ẹ̀bùlẹ́sẹ̀ lẹ́tà náà wá ń kọ kiri ní ìsìn mo rò pé wọ́n ní Boko Haram wọn kàwé ni ìgbó làwọn Boko Haram bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà náà bẹ̀rẹ̀ sí ní kàwé wọ́n ní Boko Haram wọ́n tún ti kọ lẹ́tà mi o Sadiku terrorists have written ṣáà tún jẹ́ Sadiku written a letter to fishing village of Utonu Ngaski local government of Kebbi state wọ́n ní wọ́n ń béèrè pé kí wọ́n allow àwọn kan wá preach gbogbo àwọn tán pè ní sheik wọn gbogbo àwọn tí ń ṣe wáàsí fún wọn pé wáàsí wọn ti lálàáfíà nújú wọn fẹ́ wá preach fún wọn gẹ́gẹ́ bí ìwé mímọ́ àwọn bó ṣe fi kalẹ̀ pé an 100 million tax on the village lẹ́yìn ìgbà náà wọ́n bẹ̀rẹ̀ sí sanwó fáwọn kan mọ́ múra àwọn lẹ̀kan rè pèsè fún 100 million naira kò jù bá náà lọ́pọ̀ gbọ́ pé wọ́n ṣe ṣe festival arúgbóngbò ni pé ààrẹ olódòdó tó sì wà kí yín kò lè wá kó mọ̀ fún yín nìkan ẹ mọ̀ náà pàkéjì arúgbó àyà aláwàdà mi ti pọ̀jù kí n kájáre ẹ mọ̀ náà pàkéjì tàwọn ọ̀nàrárí ọmọ ẹ̀wọ̀n ń bọ̀ wá gbà múlẹ̀ rógó mo ní ǹjẹ́ ti jẹ́ kí kálífèètì gbọ́ ṣe rí ọ̀tẹ̀ yìí ní kálífèètì ó tẹ̀ lọ́wọ́ àwọn ará rẹ̀ nílẹ̀ Haúsá ọ̀tẹ̀ yìí ni ó tẹ̀ ẹ̀rì torí wọn gbọ́ràn sí kálífèètì gan lẹ́nu mọ́ Ọlọ́run ọba mọ̀ ó dà ó dé jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ àwọn èèyàn yìí ó tán tọrọ owó lórí agbágbé wọn náà jí ẹbí àwọn gbé
ẹ ṣàánú wa ẹ̀yin ìjọba ní dédé aago kan òru níjẹta ní ọkàn jálẹ̀kùn wọlé lọ́sàrẹ́ dìde pa àwọn wo ni ní sọ pé àwọn ajínigbé ni ní sàǹsáré wẹ̀wù lódòdì ní ọwọ́ bọ́ta ní ọ̀sọ́ ní ẹ̀yìn ọwọ́ mọ́ ẹ̀yìn ní ọmọ lọ àmọ́ bí tí wọ́n mú lọ owó tí wọ́n sì gbé ìlú wa owó pọ̀ ẹ̀yin ìjọba ẹ dákun ẹ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ o ní nǹkan kan o ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ ẹ dìde. ní Alhaji Suleiman Saliu. bá a ti ń gbọ́ dàbí pé wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa àwọn ajínigbé wọ́n lọ dàbí ìpọ́kàn yìí. àwọn ìyàwó àbúrò mi ni gbogbo àwọn tí wọ́n kó lọ. kan jẹ́ Asia Mahmood, orúkọ ẹnìkejì ń jẹ́ Abarama Mahmood, orúkọ ẹnìkẹta ń jẹ́ Awau Tóyìn, orúkọ ẹnìkẹrin jẹ́ Fatima Mahmood, orúkọ ẹnìkarùn jẹ́ Fatima Muhammadu. inú ilé kan náà náà ni gbogbo àwọn tí wọ́n kó pápá. bó lẹ́yìn ti jẹ́ ṣe bó lẹ́yìn wà ń gbà náà. mo sì wà ní aago 6 lù kí n tó kú ní ọ̀dọ̀ ọmọ mi lérí mò pé ń jọ náà. bí mo ti tẹ náà ọkọ̀ mo fẹ́ wọ òsì ni wọ́n pè mí padà pé àwọn kidnapper ti wọlé wọ́n sì ti kó àwọn èèyàn lọ. kí lè gbọ́n pẹ́. ìgbà ya sá sáré padà pé àwọn èèyàn wọ́n bá pé àwọn agoromọ̀ sá àwọn àmọ̀tẹ́kùn gbogbo wọn tá a la sọ lọ ké igbó ní erémò pé àmọ̀gbọ́n ti bá lọ lọ́jọ́ yẹn. ẹ ṣàgbúrò wọn lẹ́yìn ìgbà náà ọtọ́jà kèlò kẹ́ ẹ tó padà gbúrò wọn. ọjọ́ kẹta òun náà padà ń pè káwọn nídìí owó 200 million. 200 million. ṣé wọ́n fẹ́ láǹfààní àti báwọn tí wọ́n gbé sọ̀rọ̀. àwọn tí wọ́n gbé wọ́n fún wa láǹfààní àwọn náà ń bẹ̀ wá pé ìyà làwọn jẹ́ bí o kádàrún ká ṣàánú àwọn kódà bó ti pa àgbà bára nítorí àwọn ni ìyà làwọn jẹ́ bí o ká ṣàánú àwọn. wọ́n ní aláboyún bẹ lára ẹni tí wọ́n gbé. aláboyún bẹ tó kò ní kọlà tí ó bímọ. aláboyún bẹ ń bẹ irú òpó wo lẹ tún gbọ́ pọ̀ wà báyìí. àmọ́ irú òpó tó wà báyìí. wọ́n nígbà táwọn kan tún wá bí arrangement tẹ́ ṣe nípa owó tí wọ́n ní wọ́n gbé lọ wọ́n làwọn tí wọ́n gbé lọ ṣé wọ́n ti dé. wọ́n tún mú wọn mọ́lẹ̀ sọ́hun ni wọ́n àdé o wọ́n tún ní owó àwọn òpè àwọn náà wọ́n ti ní ká gbé 10 million naira tí àrísà àjọ tí gbogbo ẹbí dá àwọn náà ní ká gbé wá fáwọn pé àwọn ò tú àwọn èèyàn wá sílẹ̀. kí ni tẹ́ wá fẹ́ kí àwọn èèyàn ó ṣe nítorí pé ibi tó ti dé yìí ó dàbí pé kì í fẹ́ sọ̀rọ̀ ẹnìkan mọ́. a rọ ìjọba Èkìtì kí wọ́n gbà wá o a rọ gbogbo gómìnà kí wọ́n gbà wá o a rọ àwọn aláṣẹ nínú Èkìtì kí wọ́n gbà wá lérí ọ̀rọ̀ yìí o agbára wa ò ká nǹkan kan a máa bẹ̀ wọ́n Ọlọ́run ní jẹ́ kí ìlú dàrú lérí wọn o. àwọn kan tí wọ́n máa pariwo nígbà míì àwọn ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí o Fúlàní ni o Fúlàní ni o àbí mò ń ṣe ń wò ó dàbí pé Fúlàní Ìlọrin ni. Fúlàní Ìlọrin ni. ṣé ejò wa máa jẹ fara wọn ó dàbí pé ejò fẹ́ lọ́wọ́ nú àbí. tọ kò yé àwa náà bàbá. Ọlọ́run má jẹ́ kí a rí irú ẹ̀ mọ́ èyí tí yóò ṣẹlẹ̀ yìí Ọlọ́run. ẹ̀yà ni wọ́n rí irú ẹ̀ àmúlá àyà wọn ìsọ bẹ́ẹ̀ wọ́n lóun sọ bẹ́ẹ̀ olórí irú ẹ̀ Fúlàní ti ń gbé Fúlàní adìyẹ ti ń jẹ fún ara wọn kí ló wá kàtẹ́kìtì ń bẹ́ẹ̀ torí èmi kan kọ́ bọ́ láńgbèjì ẹ̀ n ò gbọ́ láńgbèjì Èkìtì lẹ́nu wọn ẹgbẹ́ sí àfi wọn lẹ̀ 200 million náà ń wá èlò lẹ́ẹ̀dà ń bẹ́ o àyà kí ló dé tó wá ní yóò ṣẹlẹ̀ ó nítorí ibi tí wọ́n ṣẹlẹ̀ nu àyà lòun ò sì péjọ rí ọ̀gá mi ẹ ti mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà tẹ́lẹ̀ ń tá gbà lọ́wọ́ lódòdó ló kù mọ́ níbẹ̀ ní ẹja wá dé Kaduna níbi tí arákùnrin ìkànnù wọn tó ti ń ṣe ìkìlọ̀ fún wa pé wọ́n ti bẹ̀rẹ̀ sí mú àwọn èèyàn o wọ́n ṣe ń mú àwọn èèyàn tó ń jẹun náà wọ́n náà ti bẹ̀rẹ̀ sí mú àwọn. dẹ́rẹ́bà tó ń wa amárúwá tó ń wa kórópin tó ń wa gbogbo ẹ̀ ní ilẹ̀ Haúsá wọn ò mọ precise ibẹ̀ gangan á gbọ́ lẹ́nu rẹ̀ pé tán wọ tirikọ́tà wọ́n ń wọ ṣòkòtò tí ò dísàlẹ̀ wọ́n wá mú àwọn isba mo ní ẹ mọ gbádùn sàárẹ àyín o wọn tó ibi tó wá fi báyìí lálejò ńlẹ Yorùbá rè. fake person brain and the last time I check that person that unalived somebody just some few days ago abi some few weeks ago it was because he was wearing too much three-quarter abi it's because he was wearing too much three-quarter and even the people that are drinking and smoking or whatever is because of three-quarter. I'm telling you, so it's a nice job. Seriously, you're doing God's work. And I feel this God's work you are doing, you are not supposed to be paying his back salary. Now God's supposed to reward them. Because by the time every state adopt this now, I'm telling you, Nigeria will be a wonderful place. Abi? It will be a wonderful place. Well, let me give some more recommendations. More recommendations, like you see suit. Una supposed ban suit. Because suit is haram. Which other thing again? Even motors and even the tricycles, you are supposed to ban it. Let's go back. You are supposed to go back to the use of the only accredited allowed means of transportation. I think it's supposed to be donkey. wọ́n ti fẹ̀sìn wọ́n ti fi yí wọn lórí po arákùnrin kan fi wọ́n sí ẹ̀yẹ ni o wípé ẹni tán pa lọ́jọ́ sí ṣètòrí pé wọ́n tirikọ́tà ni ẹ̀hán tán mọtí kiri náà tẹ́ mú kiri ṣètòrí pé wọ́n wọ tirikọ́tà ni ẹ wá fẹ́ mọ́ báànù mọ́rùwá òkùnkùn ní kíní olówó kò ní lẹ́kùn pé kẹ́ báànù náà ẹ dúró náà irú ọpọlọ dúdú wo ló wà lórí àwọn ará àbí sẹ́sìn náà ni àbí ìran kan burúkú yìí ẹ bá ń sá pẹ́pẹ́ fún arákùnrin wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ kiri o garulo ariwo arákùnrin ní ń pa kiri báyìí ṣùgbọ́n eléyìí ò ràn kò ràn.
ó dáa mo tún fẹ́ lè kí ẹ̀yin aláwẹ̀ o ẹ̀yin mùsùlùmí alálàáfíà ẹ̀rí porí yín la fi wọlé. La ilaha illallah ẹ wà àwọn ṣàìtàn ní mọ́sálásí ṣàìtàn mọ́sálásí gbàlejò mutí rè mutí sọ níṣòro ni. ẹ wo èmi náà ti bú sẹ́rìn àwọn èèyàn lọ mọ́sálásí ní ìsìn gan-an ni ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ wọ́n ní ká kì í lọ o lórí àgbàlùmọ̀ sábàlùmọ̀ tún sẹ̀ jáde ni àbí fọ́nrán yìí ti jáde tipẹ́ anyway ẹ já lo fọ́nrán yìí káfi kì í lọ ó bá jẹ́ pàgbàlùmọ̀ ti lọ ṣùgbọ́n wọ́n ní nǹkan ṣeré ó fọ́pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ mọ̀ àgbàlùmọ̀ bóyá tẹ́ ẹ sì kìlẹ̀ yín ìgbà náà tẹ́ ẹ mọ̀ tó fà wọ́n náà ń gún àgbàlùmọ̀ lábẹ́rẹ́ mọ́ ní kí sàgbàlùmọ̀ nìkan wọ́n ní tẹ́ ẹ bá ti rá àgbàlùmọ̀ tán ti yọ kíní orí rẹ̀ yẹn tẹ́ ẹ wá mú tó dùn ní adùn sakarin wọ́n ní kẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n ti gún lábẹ́rẹ́ sakarin ni o wọ́n bá ti ẹ̀ ń jẹ́ sakarin ó sì dáadáa ló mọ̀ tán ń gún àwọn haúsá kò sì yẹ lẹ́yìn wọn ẹjẹ́ àkóńbẹ́ ẹja wá sáré dé ọ̀dọ̀ arákùnrin tí ń fi àwọn méjì kan hàn wá tán mú sẹ́yìn ọkọ̀ àwọn obìnrin wọn ní nàìjíríà ló ti ṣẹlẹ̀ o wọn ní one chance mo ní one chance náà ń ṣe kiri ọwọ́ bá wọn. Say jungle justice no reach them their body for tell them. ó dáa ká tó tẹ̀ wájú gbogbo ẹ̀yìn ọkùnrin sí any chance ẹ mọ̀ wo arábìnrin bó ṣe délé láti fi iṣẹ́ ó yọ wíìgì orí rẹ̀. lọ́kọ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí complain pé kí ló dé lo wíìgì yẹn padà in fact ó lo wíìgì sùn ni mo fẹ́ kájọ gbọ́ kájọ fi kẹ́kọ̀ọ́ kí ló tán àwọn obìnrin máa ń ṣe báyìí fún àná wọ́n bá ti délé ọkọ báyìí wọ́n ti gbà wípé àwọn ò gbọ́dọ̀ múra dáadáa mọ́ ọkọ àwọn ò ní ìdí ẹ̀ ará àta ló ní ìdí láti wo àwọn rẹ̀. Me too, I want to see you with that wig. Why? Are you dressing for people outside? Yes, I am. So you don't need to look beautiful for me. I'm beautiful like this. But if you are beautiful like this, then start going to work like this. Oh God. But you need to start. If you put that wig on, I don't want to. But you need to. Otherwise, I will pack all your wig. Bully, koni tó bá fẹ́ pè ní bully. Wà á máa lọ bí iṣẹ́ báyẹn. Right from the entrance, you on gbé wig kúrò. Why don't láti gbé wig yẹn kúrò? I'm asking you, why don't láti remove wig yẹn? Put a wig on since morning, and I will get home. I'm already having headache with the wig. But you are not having headache. But the man saying here all the time, right from the entrance. You are removing the wig. You are pull that wig. This is what is showing you. Láti see. Ṣé mi ní kí n máa rí inú tó rọ̀fì? Èmi ní kí n máa rí inú tó rọ̀fì. You are meant to accept me the way I am. Let the outsider accept you the way you are. Thank you. Tó o bá ti lè wọ wig yẹn, then from tomorrow I will pack all your wig. Mo follow you. Let me be doing my natural hair then. Má gbé lọ́bẹ̀. Mo máa waste scarf ni. Pull that wig on. I'm not going to put it on. I have headache already. Let me. I'm not feeling good. I have. So you prefer to look beautiful for people outside, abi? Àwọn outsider ló fẹ́ look beautiful. Gbé wig yẹn sórí sẹ̀. Outside, we tó bá wọn èkó sọ. Outsider ló fẹ́ look beautiful, but you prefer to look ugly. Èmi náà fẹ́ máa rí wig yẹn kí ara mi máa move kí n máa wò pé wow ọmọ rẹ̀. Péjú, can you put that wig on? I'll go back o. Go back. ẹgbẹ́ ṣe fọwọ́ sí kó go back anyway content ni ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ ń bẹ́ gbọ́ kí lẹ fi ìbò fẹ́ wọn rọwọ́ yín nù comment section nǹkan tẹ́ rọra wò kékeré ìta fi rẹ́rìn ó dá lérú kò sí in fact ó dá lérú ju. kí wá sóbìnrin nìkan o ọkùnrin náà máa ń ṣe àti ẹ̀ máa ń ṣe dáadáa táwọn múra anyhow gbogbo sẹ́ńtì ń wò àti marry ẹgbọ́n ṣé ká mọ̀ dì àmọ́ra gbogbo ẹ̀ mọ́ ó ga o marriage ó rẹ̀ ẹja tẹ̀síwájú ẹja dé ọ̀dọ̀ ọ̀pẹ́ bolo òun àwọn aráàlú rẹ̀ ń bá wíńbì lórí ọ̀rọ̀ nepa or no nepa. I made a video. I'm not ignoring you, sir. See my face. I'm not ignoring you. Sure of what you are doing? I'm very, very sure. Now, my people, yesterday I made a video called the governor of Edo State that we don't have lights. Just yesterday evening, I made this video, right? We don't have light in our area. This is making it 3 times since I don't make this video. Yesterday, will be 17th. I'll be 16th. I made this video yesterday. Now, this morning, these people wanted to give us lights. When all these 2 hours, see their vehicle. They are here to come and start disconnecting people's lights. Where are they now? Our Rogba community. Now would they? And this is their Oga. You go show your face where they see you. This is their Oga for here. Because it's causing issue now. They are disconnecting people's lights. Lights were not there. Governor Monday Okpolo, sir. What is happening in those states? We don't get lights. I made a video yesterday. I call you. I tag you to all social media handle. What is happening? They're asking me if I am sure what I'm doing. As if I don't understand. It is my right to call you out, my governor, my excellency, sir. We don't have light. So please, don't tell us what these people are doing here. Because there is no light. This transformer, now last year, we'll buy them. Now our money we take buy this transformer. We don't get light for how many months? We gather, we'll try our best. For the area, we'll buy transformer. The same NEPA people come here.
They disturb people for light and don't give, so they won't collect money for light. Like, I don't understand. Say the starting light. Like I keep saying it. Nigerian youth, wake up. These people are one of our problems. These people, you see these people. When we are ready, you see NEPA people, they're one of our problems. Because I don't see the reason why the area go gather money, buy transformer. The same people will come, they collect money from us. That is a very big scam. That is a very big scam. Transformer we use our money buy. They don't buy for us. We don't get light for how many meals. We manage buy transformer. That they don't come. No light for the area. They don't come to collect lights. Maybe I share the video. Because we they cry now. We they cry now. We not go hear our cry now. When the youth go start. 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 At that time, I know we know how Benin on the take the be. When the youth go start, may governor not talk say we not talk. I don't they cry. They talk about lights. Now yesterday I talk about lights. See their plate number for here. See their plate number for here. Look at the show now. Because when they cry now, they call governor Mondo Paulo. See their plate number, sir. When the youth go start, we not talk say, we not talk. Who they talk, oh? Who they talk? This is our own transformer. That is a pure scam. That is a pure scam. We can't buy transformer with our money. And NEPA people not go give us light. There they will come, they collect money. Why? These people we are seeing here now, yesterday, this house and pump water with the generator. This morning they can't give us the light 2 hours. After the video I made yesterday, 2 hours. Now they give us the light. The motor don't come here. The motor don't come here. Ó lágbára ó dé jáde ọ̀dọ̀ businessman yìí tó ká ìkànnà àwọn sales girls yẹ tó jẹ́ wípé òní ń jí owó rẹ̀ tó sì ti yáwó ṣe ló kàn run at loss. Ó tún lẹ́yìn tó ń transfer owó lórí bank account iye tí ń pa wọlé ó tún wá ṣe kóló sọ́fíìsì kò ṣe sílé o ọ́fíìsì ló tún ṣe kóló sí. Wọ́n jí owó lówó, wọ́n lọ fi ṣe kóló. Wọ́n jí owó lówó, wọ́n fi ṣe kóló. Gbà á ìṣọ̀lẹ̀ ìbẹ̀. The still office money. Ó lánà ò lè pẹ́ mọ́ ẹdí mọ́ bọ́ síbí. Ó yá ẹjú kọ́ mẹ́mọ́ lóbi tó wá fẹ́ràn dákun. The still office money. Ó yá bẹ̀rẹ̀ sí ni mo fi ní àwọn akọ̀ fún mi. As you can see. Ó ṣe mí gan. I don't know that you hit me like this. I never know. Because it is. Bí wálé sọ wẹ́ sórí bí wọn náà bẹ̀rẹ̀ síbẹ̀ kó mọ̀ tó jọ. Ẹ wo ayé níkà o. Ó lè jẹ́ kó ń bẹ já sáré tún padà sórí politics. Arákùnrin kan ìlú mọ̀ká ni skit maker ní ìmọ̀ ń ṣe skit nípa politics. Ìmọ̀ ń sọ̀rọ̀ sí àwọn politician. Ó ní ó wá jáde tó wá jẹ́ ká mọ̀ wípé àwọn kan wọ́n fẹ́ fóun lówó wípé kó mọ̀ ṣe n tó ń ṣe mọ́ pàápàá jùlọ wípé n tó ń ṣe wọ́n affect ọ̀gá àwọn múlẹ́gbẹ̀wò ẹgbẹ́ òṣèlú wò kó fẹnu ara rẹ̀ sọ ká gbọ́ ṣé ìṣòro kó sàmọ́ dárúkọ olódòdẹ tó ráwọ̀ ọ̀fẹ́ gbọ́ any bad thing nípa olódòdẹ lọ́wọ́ yìí. I've been watching your content, please. You are not impressing me. You are only using your content to fight my leader, President Tinubu. I just want to let you know that President Tinubu is bigger than mere comedy sessions. Join the League of Dollars and campaign for Tinubu. So he came clear. So, I mean, for some reasons, maybe the people from this party might debunk, they are not from there, right? They are not from there. I have the messages here. So someone sent me this. And in case it's not from there, well, I mean, no harm to present this, but if in case you have it in mind that you want to come for somebody like me to be part. Gbogbo ibi tí ó ti ń sọ làwọn èèyàn náà ti ń sọ wípé bóyá ó ń ṣe skit mi ni. Pé skit ó jọ skit mi létí wípé kórè tuntun ẹ̀dànù pé táwọn àwọn olódòdẹ bá fọwọ́ ilé tán bá fọwọ́ ilé tọ̀ pé àṣírí rẹ̀ ó tú o. Àyá ní tán bá tẹ̀sẹ̀ bọ̀ kó mọ̀ jẹ́ wípé ìkànnù wọn torí ó tí ì sọ̀rọ̀ délẹ̀ tó tún fi ń sọ wípé in case tán bá debunk ẹ̀ kí ló kàn ẹ́ pẹ̀lú wọn fẹ́ debunk ẹ̀. Tí wọ́n bá ti lẹ́rìí ẹni tó sẹ́ndì kìíní sí ẹ tó sì lórúkọ tí sì sórí agbègbè ló ti sẹ́ndì ẹ̀sẹ̀ tó yẹ kó rí nọ́mbà ẹni tó lórúkọ tó ní identity tó wọ́n bá sì tẹ nítàn yóò máa sọ ẹgbẹ́ òṣèlú tó ràn òun. N tèmi kàn mọ̀ ni pé gbogbo wọn lọ́jọ́ ń lo controversy lọ́jọ́ ń lo propaganda. Gbogbo wọn ni àtòbíò àti gbogbo wọn pátá lọ́jọ́ ń lo propaganda tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òṣèlú sí ọ̀ ta ni ń fún wọn ta ni gbowó ta ni ń fúnra wọn lówó. Àwa là ní gbà lọ́tẹ̀ yìí kan lo chip kìíní kankan fún wa torí n ta sì fẹ́ gbà lọ́wọ́ lódòdẹ. Òun ló jẹ́ ká máa sọ wípé kò sí tí ó ṣe ó dìgbà tá a bá wọ́n ní bọ́wọ́ ọmọdé kò bá tí ì tẹ̀kú dà kí ìbéèrè ikú tó pa bàbá rẹ̀ bàbá béèrè
tán fojú Awólọ́wọ̀ tán fi ilẹ̀ tán fojú Awólọ́wọ̀ gbó á gba ìkúdà sọ́wọ́ àwa náà ń jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ni so ẹ mọ̀ bu abá ń yin ti Tinubu olódòdè wa mọ̀ tá à ń ṣe o. You say you are a woman. No, I'm a woman, I'm a guy. You're a soldier. You are one. I'm a guy. You are a guy. Yeah, I'm a guy. Does the guy behave the way you are behaving? It was a mistake. I don't even. A mistake. Don't tell me. No, I'm just an entertainment. Anybody here behaving? You will not talk what as a man. You pay. You don't see me. Oh, cousin. Yeah, go up a week. No, I'm not a gay. What should I put week? I'm not a gay. So then, where? What's an entertainment? I'm just using entertainment. Those guys. No, yeah, entertainment. Oh, I can't see it. You see that cap right there? You want the mother? You not well. Check your ass. You must dance. You must ní póríṣiríṣi ló wà ní Nàìjíríà kárátà táwọn wò ní fíìmù wọ́n pọ̀ bẹ́ẹ̀ o kó ní kálukú rè sẹ́ẹ̀kì àwọn ọmọ rẹ̀ ni o ilé kì í ṣe pé ó rí as tàbí òun act kó tó mọ̀ ṣe tó yìí wọ́n bí mọ́ ni ṣé wọ́n bí wọn mọ́ lóòótọ́ tán mọ̀ ṣe báyìí ẹgbẹ́ tán bá wá bí wọn mọ́ ṣẹ́bi wọn ni kò yé mi ní ṣẹ́bi wọn ni tán bá bí wọn mọ́ àyà ní bóyá ìyá rẹ̀ rìn nù oorun aago kan ọ̀sán nígbà tán lóyún rẹ̀ mú láàyè ibo ló tún ronú lọ yìí àròjinlẹ̀ rẹ̀ ti pọ̀ jù èmi gan ń ronú tó ọ tó báyìí mọ́. bínú àwọn ẹni tí ń pe Ọlọ́run táyé wọn ń dán ọ̀fẹ́ kú ni o tó yẹ pé babaláwo ló ń ṣe nísìn àgọ́ Ọlọ́run gbà fún ọ tó bá ti fòótọ́ sí èmi ò lòdì sọ́ kankan nú ẹ̀ kò sẹ́ni bọ́dì tẹ́mi bá jà kò sí tọ́kan èmi pẹ̀lú ẹ̀sìn kankan ju pé ìwà ààrẹ ní kó máa dán ọ lẹ́jọ́. Atókí àtòyìn ọba ńlá yálàjàlá àlùjàlá yálàjàlá àlùjàlá atókí àtòyìn ọba ńlá kò lóró ogun kò lọ́ba kan tókí àtòyìn ọba ńlá ọba lánàá ló ní lọ́la òun náà tún lọ́ba ọ̀tún ńlá ọba tó ń fún ni lọ́la o yálàjàlá àlùjàlá ńlá ọba tó ń fún ni lọ́la o yálàjàlá àlùjàlá ó tún lè gbọ́lá lọ́wọ́ lọ́la yálàjàlá àlùjàlá yálà jalalu jala yálà jalalu jala o yálà jalalu orúkọ Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀ ọba tó ń gbénú ọlá ńlá ṣiṣẹ́ ńlá ó ń fọlá dání lọ́lá ó tún ń bọ́lá lọ́wọ́ lọ́lá ó ń fọlá dání lọ́lá kàtígórì wo lẹ́yìn wa ò àfọládá wà lọ́la kò ní gbọ́lá lọ́wọ́ wa ò àfọládá wà lọ́la yálà jalalu jala yálà jalalu jala yálà jalalu jala o yálà jalalu jala yálà jalalu jala o yálà ẹ ń bá lórin gó mọ̀ wò pé àwa tá a lórin gan-an ṣètò báyìí yálà jalalu jala mo kọ́kọ́ rò pé dé kéwù wò ní ṣùgbọ́n kéwù àti àyà òjòrà wọn máa ń fa kéwù náà ni àwọn náà máa ń fa àyà ní bó ti jẹ́ pé kéwù tiwa ó fẹ́ yàtọ̀ sí kéwù kìíní owó kan yẹ pé tó nǹkan náà ni ọ̀rọ̀ wọn sì fẹ́ ṣe déédéé ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ yàtọ̀ o bó bá rẹ́ lẹ́mìí tí ń fa kéwù tí ẹni tó ń ṣe òdúfọ́ rẹ̀ tí ó ń sọ̀rọ̀ kò yẹ ṣètumọ̀ kan náà o ọlọ́mọ lo èdè tó ẹlòmíì máa wò pé kí ló dé tán kéwù wọn fa kéwù kí ló dé tán máa sọ kéwù láyé ní èdè gangan tẹ́ bá ń gbọ́ ìfèdèfọ̀ languages oní languages ẹni tí ò gbọ́ language kan rí ó lè bẹ̀rẹ̀ sí sọ French ní tán pè ní fèdèfọ̀ nìyẹn ṣùgbọ́n ìfèdèfọ̀ kan náà wà tó jẹ́ wípé between you and God ìyẹn ni kò ní mí ní ìyẹn ni ò ní ìtumọ̀ ó ní mí nínú ẹ̀mí kò ní ìtumọ̀ nínú ara ṣùgbọ́n inú ẹ̀mí ló ti máa ń ṣiṣẹ́ ìwà àtọ́lọ́run ni wọ́n máa ń fi confuse àwọn ọ̀tá ni nínú ẹ̀mí kúkú gbẹ́dẹ̀ tí mò ń sọ ṣùgbọ́n in your spirit bó ṣe ń gbà yẹn ẹ̀mí rẹ̀ àtọ́lọ́run papọ̀ gbogbo ohun tó ń sọ wọn gbọ́ nínú ẹ̀mí débi pé wọ́n ráyè wà dí ọ lọ́wọ́ torí nǹkan ṣẹlẹ̀ nínú ẹ̀mí kí nǹkan tó lè farahàn nínú ara yóò ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí jálajàlá jálala orin yìí ti ń gbé mi lọ́kàn látàná mo kàn ń gbọ́ ni kí wá sórin nìkan mò ń gbọ́ orin yìí tún ní mẹ́sẹ́ẹ̀jì ṣé rí kọ́lọ́n ṣàánú wa ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn lórí ìjà ẹ̀sìn àmọ́ra wa àmọ̀túmọ̀ àní òye tó ni kò sí
ẹ̀sìn tí ò ní ìmísí kò sí o. Tẹ́ ẹ bá gbọ́ ogun tí mo gbọ́ nínú orin ẹ̀mí àwọn mùsùlùmí ló kọ, ibẹ̀ ni mo ti gbọ́ tán sọ wípé ibẹ̀ ni mo tún ti lóye bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ayé, bó ṣe ní planning fàyé tó dá gbogbo nǹkan. In fact plan ẹ̀ tó fi dá ayé àtọ̀run, ẹ̀hùn kí èèyàn bá fẹ́ kọ́lé yóò ní plan tó fi dá ayé àtọ̀run òun ni èèyàn gbọ́dọ̀ lò láti kọ́ ilé ayé ẹ̀. Ó náà ló ṣẹ̀dá wa o. Bàbá bẹ̀rẹ̀ sí mú nísì ànínú orin mo ti gbọ́ wípé sánmọ̀ àti ilẹ̀ ọkọ àtìyàwó ni ẹ́. Kì í ṣe sórí kíní o, èmi náà wòye rẹ̀ lóòótọ́ pé báwọn ọkùnrin ṣe ń da àtọ̀ ẹ má bínú sáwọn ìyá wa lára tó ń dọmọ, mo ṣe dàsẹ́lẹ̀ àlá tó di ìbẹ̀ta bó ti ẹ̀ jẹ́ pé adá ojú ọkọ ẹlẹ́yà gbọ̀dọ̀gbọ̀n lé ọkọ wọn gangan. Irú eré wo náà ń bọ̀ sí lórí ẹ̀rọ ayélujára yìí? Irú eré wo rè? Mò ń bọ̀ wọn ò tí ì dé. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ọ̀run ṣe máa ń dàálẹ̀ sí orí ilẹ̀ lẹ̀ lẹ́sẹ̀ rí oríṣiríṣi sẹ́yìn lẹ́gbin ọ̀pọ̀lọpọ̀ igi tí ń lalẹ̀ ewu àákàn ló lalẹ̀ ewu. A máa ń jẹ ẹ̀fọ́ kan tí máa ń lalẹ̀ ewu, lára ẹ̀fọ́ tí máa ń lalẹ̀ ewu lẹ̀fọ́ gúre. Àìgbin gúre sáwà lágbìn bójú ò bá sí rọ̀, ìgbà òjò ní gúre máa ń wù dáadáa. Bójú ò bá rọ̀ gúre ò lè lalẹ̀ ewu, á ló lalẹ̀ ewu, ó lalẹ̀ ewu ọ̀run àti kíní náà níbàálòpọ̀. Ṣùgbọ́n ibẹ̀ ń kọ́ là ń lọ, ó fẹ́ jọ bí eré, ó fẹ́ jáwàdà. Ẹlẹ́ni tó bá mi fẹ̀mí rìn lọ̀rọ̀ yẹn ò yé. Ó náà ló dífá, ó kọrin yẹn débì kan wípé mo ń bọ̀ ẹ má bínú o, ìròyìn tòní kékeré ni o, fẹ́rẹ́fẹ́ ni o, mo fẹ́ bá yín sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wa o, ìdílé aláyọ̀, a fẹ́ ṣe mítìn alágbólé ọlọ́mọlé ẹjọ́ lónìí. Ìròyìn tòní ò lè ju 3 sí 4 lọ update láàfún yín, ṣùgbọ́n mítìn wa mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Yóò sì dùn mọ́ yín, ẹ jẹ́rìí mi. Ṣùgbọ́n ẹjẹ́ sáré sọ̀rọ̀ ìyànjú ìná ìròyìn tòní bó ṣe gbà nú o. Ó ní bọ́lọ́run ṣe wá ṣẹ̀dá wa, ó dá ìmọ́lẹ̀ sílé ayé, bẹ́ẹ̀ náà ló ṣe dá ìmọ́lẹ̀ sára wa. Báà náà ṣe ní bọ́ọ̀bù táǹtaná electricity ńlé, àwòkọ́ṣe Ọlọ́run ni tó rọ́lọ́run dá. Ó dá electricity tiẹ̀ sọ́run, ó fi ṣe ọ̀sán, ó bá tún dalẹ́ náà nígbà tó yẹ kókùnkùn wà, ó tún rọra mú àwọn bọ́ọ̀bù kéékèèké, ó fi òṣùpá síbì kan, ìyẹn fẹ̀ díẹ̀, ó fi àwọn star síbì kan. Bẹ́ẹ̀ náà ló ṣe dá wa yìí o, àtòkùnkùn àti ìmọ́lẹ̀ bó ṣe dá wa nù o. Ojú ìgangan tó máa ń pè lọ́ba ara, ó ní bọ́ọ̀bù táwọn ẹjú rògèdò, ó ní bọ́ọ̀bù tiwa electricity, òun gangan ni. So gbogbo kíní ọlọ́mọ ọmọ dání, òyìnbó tó ṣe mọ́tò náà wọ́n fẹ́ electricity sí ẹ̀rí gbogbo àwọn tó bá invent nǹkan according to the plan of God ní tó náà ti dá. Áfíríkà nìkan ni òun mọ nǹkan kan dá. Ẹ wo kọ̀ǹpútà náà, òun náà ní ojú tiẹ̀. Ẹ wá ní ká ní Ọlọ́run, ẹ wá wò ká ní Ọlọ́run ò ṣe oore fún wa. Ká ní à ń sanwó ra bá ṣe ń sanwó NEPA tá à ń ra kíní, ẹ wo fọ́nrán kan tá a mú wá ń jẹta. Ẹ wo bá ṣe ń já prepaid, àwọn tó tún ní prepaid nìyẹn o, 30,000 per week. Bá ṣe ń ra nù. Bàbá wa ń sanwó electricity tá à ń fi sojú, electricity ti wà rí o. Bàbá ń sanwó ẹ̀ tá a wá tó a jẹ́rú ọwọ́ ìjọba Nàìjíríà làwà. Tí national grid tó ń fojoojúmọ́ ẹja ọlọ́mọ jẹ́ kí national grid electricity ojú wájá. Ó ti mẹ́kì mí ní sẹ́yìn náà bó sì rí nù. Mo ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bàbá ń sanwó ná, kọ́rẹ́nsì wo lọ́lọ́run fẹ́ gbà? Ṣé ẹ̀rọ pẹ̀lú ọ̀lẹ́ ìgbà náírà lọ́wọ́ wa? Owó ná. Iná tí Nàìjíríà ò tí ì nìtàn tán tó ń fún àwọn ìlú mi tán rè gbowó láti tà. Bọ́ọ̀ bá sí mọ́ sí àánú kálá plug ojú wa ta fi ń rí ká tó tàn tán mọ̀ switch. Wọ́n mọ̀ pàṣẹ ẹni. Ẹ mọ̀ nígbà kan táwọn akéèké táwọn ní up NEPA ká tó pariwo up NEPA tán wọ́n tún ti mú lọ. Àwọn kan ti ẹ̀wà tán ṣiṣẹ́ NEPA bóyá wọn ra tọ́ ìfún wọn ni. Wọ́n bá nǹkan jẹ́ nulẹ̀ pàpó kó wá mọ̀ ṣe bá ń tan ojú tá a sì sanwó ná. Ṣé kò ní fọ́ ojú? Ọlọ́run ní agbára, orin mùsùlùmí ni o. Àròjinlẹ̀ pọ̀ ń bẹ gan. Kí n bá ní mẹ́nulé àní mẹ́nulé ròyìn kankan lónìí. Ó dẹ̀ káàbọ̀, mo kí yín eléyìí, mo kí yín káàbọ̀ sínú ìròyìn tòní. Ibà mẹ́nulé náà rèé o, ìgbín tẹnumọ́gi ogun. Ibi náà ló ń pè ní ibà rìn kìnìkìnì, ibà Sanawole, ibà ọ̀páká ọkọ̀ àwọn òpè kí ó bá fi pàkà. Ibi náà ló ń pè ní ibà rìn kìnìkìnì, ibà ìbọ̀bọ̀ iná rèé o, ibà sẹ́lálà yìí, ibà gbé wọn débẹ̀, ibà kàjọ àbẹ́ńkù. Ibi náà ní ibà lọ tààràtàrà rìn sàn. Kí ni ń ṣe ọ́? Àrùn wo ni ń ṣe ọ́ tó lè rìn sàn? Tó wá ń pa kọ́lọ́kọ́lọ́. Àrùn àrékérekè nìyẹn bẹ́ẹ̀. Tí wọn náà bá ti wá kófìrí, mọ́ bu o.
mọ́ gbìyànjú pé wọ́n fẹ́ gbọ́nù lára rẹ̀ o mọ́ gbìyànjú rẹ̀ o torí wọn ìfilẹ̀ bọ̀rọ̀ o ìwà ìfoníwàlẹ̀ o ìwọ ni kọ́ ọmọ jẹ́ kán fi àrékèrèké kán fi dàn lágbónú wọ́n bá ti wá lọ kọ́lọ́ tán náà tán rìn sàn pẹ̀lú rẹ̀. Don't do an error, don't make the mistake láti rìn sàn pẹ̀lú wọn o. Gbalé sí mọ́nàtàn nọ́mbà 1 ilé alájà gogoro òkè ní kọ́ rèé gbalé sí kọ́ ọmọ bá gbalé sí mọ́ níyà. Ibo ni mo kíra mi dé ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ lónìí. Alákọ̀ọ́kọ́ ní àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ bá pàdé ń gùn mí ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Gbogbo eléyìí tẹ́ bá pàdé nínú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ. Àwọn àmọ́ wọnú àkórí ìròyìn lọ́bi tá ti mọ̀ dàbí tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù. Alákọ̀ọ́kọ́ ń bẹ àádẹ́ Aso Rock irọ́ Aso Rock náà ni Aso Rock láàdì ò ní ìdùn mọ́ mi. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ látìgbà tí ààrẹ Tinubu ti buwọ́ lu ìwé àná làwọn lọ́yà ti jáde àwọn tó mọ̀fin àwọn ọmọ Nàìjíríà tó yeye wọ́n ní kò yẹ káàrẹ Tinubu tí ìkànjú buwọ́lùwé wọ́n náà sì ní 30 days láti deliberate lórí ẹ̀ kí ló ń kán wọn lójú. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n ní láti send copy sí INEC. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n ní láti fi hàn bàbá Fagbems tó jẹ́ Anthony General lọ́fíìsì kan náà lọ́jọ́ wa. Wọ́n lọ́fíìsì wọn yàtọ̀ síra wọn. Wọ́n ní ó pẹ́ jù láàrin ọ̀sẹ̀ kan sí méjì pé kò yẹ kán sáré buwọ́lù láàrin 24 hours. Mo ní wọ́n náà ti yé àwọn wọ́n náà ń bá wọn fọkàn tọ́ ààrẹ Tinubu òkú sí àwa ní ìsìn tó ti ẹ̀ ṣe dùn mọ́ mi torí ní tó fẹ́ fa ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọnù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ lọ́dọ̀ igbákejì wọn díkánú àwọn ọmọ wọn náà bóyá ọmọ Haúsá ni bóyá Fúlàní ni wọ́n ti kọ́ ẹran pọ̀ mọ́ ajá lè sọ owó ìṣòwò ṣùgbọ́n ó sọ ọ̀rọ̀ tó dùn mọ́ mi. Ẹ gbọ́ kì í ṣe ní Aso Rock ní sẹ̀tìmáàgbé wọ́n náà yalé fún lẹ́yìn odi Aso Rock ni wọ́n nílé rẹ̀ súnmọ́ ẹgbẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o ẹni tó sọ bẹ́ẹ̀ wà o fọ́nrán rẹ̀ wà o ó sì ní kó lọ tuntun ẹ̀dà rò pé kò wà relevant politically sí system olódò dẹ pé tó bá fi wọ́n kẹ̀gbẹ́ ara wọn pé tí ìbá ṣe ń tó dé tó ní ká wá wò ó pé olódò dẹ wọ́n ga báyìí Shettima wá rí báyìí politically ni o politically ọgbọ́n politics ni òye politics ni gbogbo àyínìke àtàyínìpadà politics ni bọ́n ṣe ń kérò jọ influence politics ni wọ́n ní kò ní rárá kò ní èròjà tó fi ń ṣe ọmọkùnrin nínú òṣèlú tí ó fi wá máa joyè pé wọ́n ti sọ di akíndanidání gẹ́gẹ́ bí ààrẹ igbákejì ààrẹ pé in fact àwọn ẹbí first citizen of this nation first citizen of Nigeria àwọn ẹbí ààrẹ olódòdẹ ẹbí ni o kì í sàárẹ̀ gangan o àwọn ẹbí wọn ìyàwó káti ẹ̀fì ìyàwó lẹ̀ àwọn ọmọ ní influence ju mú gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí wọ́n kọ́ bá wọ́n kọ́lé fún wọ́n kọ́lé alárinrin wọ́n náwó rẹpẹtẹ ó ní ṣùgbọ́n wọn jẹ́ kílé rẹ̀ súnmọ́ ààrẹ olódòdẹ ó ní normally ó ní wọ́n máa ń súnmọ́ra ó níbi kan náà lọ́jọ́ máa ń gbé wọ́n jọ kúrò ní ọ́fíìsì báyìí wọ́n jọ pàdé ara wọn ní lọ́bì wọ́n jọ kúrò ní ilé báyìí wọ́n lè máa dúró bí ààrẹ olódòdẹ ṣe ń ṣílẹ̀kùn wọlé jáde tó náà ó wà ní ilé rẹ̀ pé inú ibìkan náà lọ́gbà ló yẹ kí ọgbà jọ yí wọn. wọ́n ní aláṣẹ ti kú lọ àwọn British gan wọ́n ti mọ ẹni tó ní agbára báyìí power must change and agbára ti padà sílẹ̀ Yorùbá bó bá wu Yíbò kan come along kan play along. Ẹlẹ́kẹta ń bẹ̀ mi tá ń lọ mo ti níròyìn òní pẹ́ lónìí àdé ọ̀dọ̀ Elrufai wọ́n ti fílẹ̀ wọ́n ti gba béèlì ẹ̀ o yóò kàn mọ́ sanwó lọ rẹpẹtẹ ní mi ò tiẹ̀ mọ iye tó gbà lọ́wọ́ rẹ̀ làwọn ICPC bá tún hàn mú mu ní ẹ fẹ́ kọ́ sí confusion rẹ̀ DSS lágbọ́n kọ́ńdróòdè sí ICPC ẹbí sẹ́kàn náà ní ICPC àti EFCC ń ṣe wọ́n ní kádàrá táyé ó yàtọ̀ sí ti kan ìdìkó papọ̀ wọ́n jọ wá lọ́jọ́ kan náà ni in fact kì í ṣe pé wọ́n jọ jáde at the same time kádàrá wọn papọ̀ wọn lè jọ lọ́kọ̀ kan náà o pé ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí ICPC ṣiṣẹ́ rẹ̀ mu ní ṣé wọ́n wá ń du Elrufai ti di celebrity afurasí ọ̀daràn ó gbé odò bẹ̀ DSS ẹ lọ fọkànbalẹ̀ ẹ̀yin léegun ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀ Bọ̀dádéọlá ẹ bá wa ṣiṣẹ́ yẹn
kó jọjú dáadáa mo jẹ́rìí àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ ààrẹ olódòdẹ wọ́n níṣẹ́ ti gbọ́n táwọn ṣe ń táwọn buwọ́lù mo ní kétun ni wọ́n ní 30% kan tí NNPC máa tẹ́wọ́ gbà tẹ́lẹ̀ wọ́n náà ti yọ kó ń bẹ̀ kò sí ní tó jọmọ́ wọ́n ní executive order àwọn làwọn lò gẹ́gẹ́ bí agbára kò ní ìdíkàn lọ ilé ìgbìmọ̀ asòfin kọ́mọ́ sọ wípé àwọn rọba stamp àwọn ààrẹ solódòdẹ ààrẹ olódòdẹ ẹni kò mọ̀ ẹni mọ̀ òkú fúlàní kò wọ́n dàmọ̀ tí yín báyìí àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o wọ́n tẹ̀wá sí rẹpẹtẹ ìdí tán ṣe tọwọ́ bọ̀ bá ti wá kó ń bẹ̀ tó ń jọ bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ fẹ́ ká tún lọ ní ìròyìn mímọ́ ẹ já wá lọ síbi tí wọn ó ti máa gbà wá yànjú ṣùgbọ́n náà àkójọpọ̀ ìròyìn ni o máa tiẹ̀ sáré ka gbogbo àwọn ìròyìn tí mo ti mẹ́nu báyìí tá a bá dé náà àkójọpọ̀ ìròyìn ni ibi tá a ti fẹ́ gbára wá yànjú rẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ni ò ṣe ti gbọ́ presidency ti sọ̀rọ̀ táwọn kan ń retí in fact tí mi ò bá ká máa ti kà téèyàn 2 sí 3 tó ti pè mí ìpè tó sì pè mí náà bí ìpè wípé wọ́n wà kẹrin sí báyìí bí ó ṣe ń lọ pẹ̀lú bàbá Sunday Igboho ni o ṣùgbọ́n wọ́n ní ẹ súnmọ́ wọn ẹ̀yin lẹ súnmọ́ wọn ẹ bá wọn sọ̀rọ̀ ẹ jẹ́ fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ wọn ẹ ti ń pọ̀ jù kìíní kan wọ́n níbẹ̀ bàbá Sunday Igboho ṣùgbọ́n lọ́dọ̀ tèmi àwọn náà mọ̀ gbọ́ mi ní ìsìn wọ́n mọ̀ wípé ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ẹ̀rù ń bà wọ́n fún bàbá Sunday Igboho dẹ̀ wọ́n fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ sí bàbá Sunday Igboho galigali yẹn ti pọ̀ jù kìíní kan mo ní ẹ ní sùúrù ẹ ṣàjà ní sùúrù yẹn ọjọ́ sùúrù ti wá tó báyìí mo ti fẹ́ sọ̀rọ̀ torí wọ́n ní ṣé ààrẹ olódòdó àti ìgbọ́n kankan gan lẹ́nu gọ́ọ̀mẹ́ntì àti ìṣe àti gbọ́ báyìí lẹ́nu gọ́ọ̀mẹ́ntì ọ̀rọ̀ ti tó sọ torí ìgbà mi ààyè ó wà kò ní sọ̀rọ̀ ìgbà mi ọ̀rọ̀ ó wà kò ní sáàyè ṣùgbọ́n lónìí ọ̀rọ̀ wà ààyè wà o ẹ bá wa ṣe ìròyìn yìí ẹni tí ò bá wò rí abẹ́ni tó ti wò rí tẹ́lẹ̀ tí ò wò mọ́ ẹ bá wa ṣe àkàn wọ́n torí mo fẹ́ ká ní sùúrù o àníkànnù wọn bí wípé táìmù la fẹ́ ní sùúrù dà gbogbo yẹn sọ̀rọ̀ Yorùbá nation mọ́ ẹ ṣe kinní kan mọ́ ọ̀rọ̀ ti tó sọ báyìí ààrẹ olódòdó ti sọ̀rọ̀ pírẹsidẹ́ǹtì ti sọ̀rọ̀ látẹnu agbẹnusọ wọn náà ti sọ̀rọ̀ kí láàrin olódòdó sọ kí lèmi náà fẹ́ sọ lè lórí ẹja dé náà àkójọpọ̀ ọ̀rọ̀ ìlú ọ̀fẹ́ ẹja yín tàn mọ́ ó dá ẹja wọnú abala àfipàká wa abala pápápá láṣẹ àfi pápápá ní ọ̀rọ̀ ìgún mi ò fẹ́ gbàgbé ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin olóòṣà ẹsẹ̀ àfi pátá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orin tí mo kúkú gbọ́ náà wọ́n ti ní ká ní wọ́n ń bíìlì àwa tá à ń sọ̀rọ̀ ní àwa sọ̀rọ̀ ìlú láàmú san pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa ọlọ́mọdé àsọ̀rọ̀ sọ fótó alákọ̀ọ́kọ́ náà abala fi pàkàtò ní ẹjẹ́ á lọ sí ẹjẹ́ á bẹ̀rẹ̀ látòǹdó ìròyìn tá a kàn rọra mú wá fún yín lánàá wọ́n mọ̀ èèyàn mọ̀ kú sí adìyẹ dá ti wá kí ló dé Ayédatiwa ti ní òun ò mọ̀ sí mo ní sẹ́ kìí ṣe APC ní Ayédatiwa wà ní lórí ọ̀rọ̀ bí Fubara àti godfather rẹ̀ gan ṣe fà tó gùn gbọ̀nàgbọ̀nà àgbọ̀pọ̀ pa àwọn kan kú wọ́n para wọn wọ́n sáwọn kan lọ́bẹ wọ́n sáwọn kan ládàá àgbọ̀ láàrin Wike àti Fubara èmi ni number 1 ìwọ́kọ́ ni number 1 ta ló lórí ta lẹ́lẹ́mù ó ṣe wá Ondo kí ló dé tẹ́ẹ̀sì wò wọ́n ran Ayédatiwa tẹ́ẹ̀ tí mú anybody tó ṣiṣẹ́ yìí tẹ́ẹ̀ wá ní àwọn ẹrú kú kan ni ẹ ti bàbá yìí ní gómìnà ni it's your responsibility to take care and secure the territory of your ruling ó dà àwọn tó wà lọ́sípítù torí kó yọ bandage lórí báyìí yóò sọ̀rọ̀ o ẹjẹ́ á lọ ká gbọ́ gbogbo bó ṣe lọ lóńdó. Right inside the inner room, they were breaking in that they were whoever they made that they were going to beat that person to come out. I killed that person. So I even attempted to jump down from the 2-story. I was on the ground floor when somebody and those people came. So then the person just knocked something on my head for it. I started bleeding. I thought I had gone. But God favored me. I'm still alive. Respectively call on the President of the Federal Republic of Nigeria and leader of our great party, Asiwaju Bola Ahmed Tinubu, whose democratic journey has long been anchored in courage and institution building, to lend its moral authority towards restoring calm, ensuring accountability, and reaffirming that violence can never be a pathway to political relevance.
We equally urge the national chairman of the APC and the leadership of the National Working Committee to act with urgency and fairness. Some miscreants who are supporters of some aspirants who have interest in one position or the other having clash outside the gate, they could not contest. I have to quickly ask the Commissioner of Police to move in immediately to ensure that they protect. And the Commissioner of Police promised that he will deploy his men to ensure that the area is cleared, because I told him, because we're going to have the main meeting at about 2 p.m. as to ensure that he deploys security and make sure that these miscreants and supporters of one aspect or the other should be cleared because they are not part of our meeting. Nice. Okay, for now, I cannot. No, yes, they are from the both sides. Because they went to. They even came to attack. And I told them that if you do anything, I will bring you down. We don't allow anything. I will first. They are almost about 40. Yeah, but are they all of them are they residents here? Or they yeah, they are here. They are residents here. They are living in the yes. They even know where some of them are. Possibly you want to see this. Ó náà lẹ́tí rí oṣù mẹ́lẹ́yìn ìgbà náà ní gómìnà wọn Ayédátiwa ló pè fún ìpè àlàáfíà láàrin àwọn ẹgbẹ́ APC. Wọ́n ní kò kan PDP o, kò kan àwọn opposition mi o, kò kan Labour o, kò kan ADC o, APC náà ń bára wọn jà, kì í ṣe pé opposition ló kádà kó mọ́ wá o. Àwọn fúnra wọn ni o. Tó bá wá ń ṣe báyìí fọ́ra wọn lórí para wọn. Tó bá dìjà dúró láàrin àwọn àti opposition kọ́ yóò le o. Ó dá ẹjẹ́ àtẹ̀síwájú ní ìròyìn tó ní ẹjẹ́ wá lọ pápá sí community kan tó ń pè ní Sáré ní Kwara. Wọ́n láwọn yẹn dúró déédéé ni wọ́n wà lójúfò. Wọ́n ní ìjáwá ìjà òsì always guiding ni o. Wọ́n ní lọ́ba dúró tata pòpò. Wọ́n ní ìbọn yẹn ò jọ ti bílẹ̀. Wọ́n ní ìbọn AK-47 ni wọ́n dún bẹ́ẹ̀. Wọ́n wo wá ní kò dùn báyìí rí nílùú yìí. Náà bá fura, náà bá ń gbáriwo. Ó bá dà wọ́n bá ń di ètì. Everybody bá bẹ̀rẹ̀ sí ní pé Ọlọ́run ló ní nẹ́tíwọ̀kì wà. Náà bá bẹ̀rẹ̀ sí ní pé láwọn aráàlú náà bá dìde, àwọn ọ̀dọ́ náà ti ń rẹ́dí ilẹ̀, wọ́n kọ lẹ́tà sí wọn ń bẹ̀ o, ṣùgbọ́n wọ́n ti ń fura, wọ́n ní ìmọ̀lára. Náà ìbọn sakabula o àti tí ò sakabula o, wọ́n láwọn forest guard náà tún jọ ìwọ̀n. Ẹ̀sìn kọ̀ọ̀kan gbébọn gidi fáwọn yẹn. Lọ́ bá gbéná kojú wọn. Wọ́n mọ̀ lé wọn lérè. Ẹ̀jẹ̀ á gbó díẹ̀ mbẹ́. On my way coming from Osogbo, my wife called me that the bandit is around. I should wait where I did. Then I'm hearing gunshots, very, very serious. So I now make a call. I call the securities. So thank God the security came and they pursued them go. I just heard gunshots. They even put it in rapid. I heard it clearly. I quickly ran to my room, off all the lights. So I quickly rushed to my room too. Told me, close the door. Bandits are here. I was so shocked. So I quickly lie down and called my husband. I informed him that bandits are here. As they came immediately, within 2 minutes we mobilized our local security. Our youth leaders, everybody will get to the scene with the support of forest guard and as well as the soldier too. So we came on time and repaired them to make sure that we get on top of the situation. And really we are always at alert. And that's what we expect every community to do. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló mọ iye àwọn tó bá tó tò síta báyìí níwájú kámẹ́rà páwọn jí gbé. Abẹ́rẹ́ ó dẹ̀ jẹ́ àtẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà wá fẹ́ ranjú mọ́ ní ìsìn náà fẹ́ dá ojú lé látara Kwara. Torí wọ́n ti mọ̀ pé Amẹ́ríkà ti dé sàn lọ́rùn. Wọ́n ti mọ̀. Ó dá ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wá lọ sí Ghana. Wọ́n náà ṣe bẹ̀bẹ̀ ń Ghana ọjọ́ wo la mú kíní Ghana wà tárábìnrin kan ń yarí yóò ti tó sùn kan. Tó ní tí àwọn alákatakítí, àwọn bandits, àwọn Islamist tàn dánwò Nàìjíríà ẹ bá gbé wá sí kíní o pàápàá jùlọ àwọn x-men tó ń sọ̀rọ̀ nípa wípé wọ́n kó màálù kọjá nígboro pé kán wọ́n kó wá sí Ghana tó jù bẹ́ẹ̀ lọ wọ́n ti kó ní Ghana. Wọ́n ní wọ́n pa èèyàn 7 sí ọjà tòmátò ní Ghana. Wọ́n wo ló wá pa àwọn èèyàn yẹn. Wọ́n ní mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé ní Ghana Mohammed Muntaka Mubarak ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn alákatakítí ẹ̀sìn Islam ti ṣekú pa àwọn ọmọ Ghana tí wọ́n jẹ́ oníṣòwò tòmátò 2 ní Burkina Faso náà pa wọ́n sí o. Òkè àyà ó ṣeéṣe àyà ló já mi lẹ́kọ̀ọ́ pé ọ̀gá mi ojúde rọ́yọ̀ máa tún location náà ní kò gbẹ́nu ẹ̀ sọ́hùn ojú ó ṣe wá tì mí
níwájú kámẹ́rà láti sọ pé mo ṣe mistake èmi sọ ọlọ́run mi ṣe mistake ẹ̀wọ̀n gbá àyà táwọn tẹnu mọ́ example ẹ̀ rí mo ṣe mistake pápá náà láyà ti pè mí sákèésì ṣé kí n wá mọ́ ti jú ni ọmọ Ghana náà pa ṣùgbọ́n Burkina Faso ló ti ṣẹlẹ̀ bàbá mi kan náà ti ẹ̀já mi tán wọ́n ní ọ̀rọ̀ tí ìyá wa Fájimólú sọ pé wọ́n kọ lẹ́tà sí ìyẹn Burkina Faso president kọ lẹ́tà sáàrẹ olódò rẹ̀ èmi ò tí ì rí lẹ́tà wọn náà sẹ́ndì ẹ̀ sí mi lórí WhatsApp èmi ò dédìí WhatsApp èrò pọ̀ mbẹ́ ọjọ́ tí ń bá ka WhatsApp bóyá àwọn ò dájọ́ sí ni tí mo bá ka àwọn mẹ́sẹ̀jì sí mi mo ò dé bẹ́ẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo gbé sí fast checking wọ́n ní kò rí bẹ́ẹ̀ o torí ẹ̀ lèmi ṣe fẹ́ ṣe rí ròyìn Traoré bàbá mi Adégẹyè gan ti pè mí títí máa gbé ròyìn bọ́ọ̀yì mo ní bàbá ọ̀pọ̀lọpọ̀ ròyìn tán gbé ń pa Traoré kò rí bẹ́ẹ̀ Traoré ń ṣe dáadáa lóòótọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ròyìn tán máa gbé AI pọ̀ jù mo fast check ẹ o Traoré ò kọ lẹ́tà sólódòdè o kò sí nǹkan kan tó pa wọ́n pọ̀ o Traoré ò kọ lẹ́tà sólódòdè kankan àwọn kan mi ò mọ àwọn tó kàn máa fọ́ọ̀mù ròyìn tán máa fọ́ọ̀mù léètì ṣé kò rí bẹ́ẹ̀ ṣá mo ti wá dáadáa mo mọ̀ ni mo fast check ẹ̀ mo gbé síbí mo gbé sọ́hùn kò sí tó jọ o àwọn ilé ìtàn pa ní ìsìn Burkina Faso náà ti pa wọ́n àní tí àwọn tó ń fojú Nàìjíríà gbolẹ̀ tó ń fojú wọn gbolẹ̀ tó ń fojú wọn rí ní Burkina Faso náà kì í ṣe kékeré by now pẹ̀lú gbogbo ariwo kìíní ti ṣe o Russia ti ṣe tẹ́ ẹ bá mọ̀ tí ń lọ ọ̀dọ̀ Russia láti ẹ̀ ń lọ ní ìsìn propaganda wọ́n pọ̀ nínú diplomacy governance by now ó yẹ kí Traoré ó yẹ kí kìíní ti di ó gbìyànjú omi ò ní ògbìyànjú ó yẹ kí Burkina Faso ti di American gbogbo ọ̀pọ̀lọpọ̀ ròyìn tá máa ń gbé tó máa ń gbé ń pa bọ̀bọ̀ ẹ̀ mo lè ní 60% over 100 60% yẹ gbèyí ṣe ìròyìn tó jó tọrọ ìròyìn fò gànà ni 40% ní eléyìí tó ń gangan ṣe mo mọ ibi tí mo máa ń lọ tí mo ti máa ń mọ ìròyìn yẹn gangan o ó ní channel yẹn kì í sóyìnbó náà sọ mẹ́ mo sì mọ mo ṣe máa exchange yẹn tí máa translate yẹn ó ní channel yẹn lórí YouTube báyìí Burkina Faso kìíní kì í sáwọn tó máa ń sọ lóyìnbó tó máa náà ní òǹdébẹ̀ ibi tó ti ń sọ French gangan language wọn ó rẹ̀ ẹjá lọ tààràtàrà ẹjá wá lọ sí Russia alátìlẹyìn Traoré lábárí àwọn ọmọ Áfíríkà tó ń jó rẹpẹtẹ mo ní kí ló dé wọ́n láwọn Áfíríkà tó pọ̀ ńbẹ̀ wọ́n náà pọ̀ ńbẹ̀ gan àwọn náà ṣe fídíò láti gbà tọ́rọ̀ ti àwọn tó ń kú sójú ogun ti bẹ̀rẹ̀ ni àwọn àmì wọn náà ti ń ṣe fídíò àwọn Africans bí ẹni wípé wọ́n wá ń ṣe bí ẹni bóyá náà nìkan máa jó àmọ́ wọ́n ń jó wọ́n sì ń ṣe fídíò wọn ó ṣe jẹ́ ìnìkan lẹ̀ ń jó tínú yín dùn àwọn tó jẹ́ Russia abẹ̀ ń kọ́ wọn ṣe jọ́ yín nígbà tí ìsì ṣe ìlú Áfíríkà àbúrò Áfíríkà náà ń kọ́ fún yín ẹ̀yin lẹ́rìí bá wọn ń bẹ̀ kí lẹ̀ ń jó sí ìlú tẹ́ ń jó sí dà ń jọba ẹni pọ́n hà tiẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi hàn àwọn nígbà tí Ukraine náà ti dá sí tó ti ń fi àwọn ọmọ Nàìjíríà torí Ukraine fẹ́ kí àwọn orílẹ̀-èdè Áfíríkà kán mójútó àwọn ọmọ wọn kán jẹ́ kán lò wọ́n lóòyà àwọn táwọn ò pa àwọn ń ṣe àánú fún yín ni o nítorí àwọn gbọ́ pé wọ́n lò àwọn wọn jẹ́ kán ní access sí translation láti mọ tán tọwọ́ bọ̀ pé wọ́n ń fagídí kó wọn lọ ogun ni torí ẹ̀ náà ṣe ń ṣe fídíò pé àwọn bígbà tó yẹ pé wọ́n ń fagídí kó wọn lọ ẹ wò lẹ́yìn ilé ẹ̀ ń tọwọ́ Ukraine bá bà nù wọn sàárà wọn sì ọ̀pọ̀lọpọ̀ àwọn ògbédè ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àjọ. ụmụnne m, good afternoon. Today being 8 October 2025. Biko ka nsụ Igbo maka ndị ya abịa na asị na ha achọ ijoin na amị na-achọ ijoin na amị nwanne ọdụrọkwa izi ife akwụkwọrọ ịwọ n'obi ọhọkwọrọ echi si na Obiora tell you say may you come join army. I didn't tell anybody to come and join army in Russia. If you determine on your own, that is your own determination, not me. Because whoever adorokwa is odorokwa ka African army. I apụta eburu AK na-agba. Here okwu professional war ka a na-anọ ebe a. Professional war. Ị na-afụ.
This is the Donbas region of Ukraine. The territory is now mainly occupied, though, by Russia and is literally the front in the war between both countries that began nearly 3 years ago. It may be thousands of miles away from Africa, but there is evidence that hundreds of African fighters are on that war front. AIT News has seen evidence of soldiers from Kenya, Uganda, Ghana, Sudan, and yes, Nigeria. Nigerian officials say some of its citizens are being deceived with promises of lucrative jobs only to find themselves forced onto the battlefield. According to the Ministry of Foreign Affairs, once some recruits arrive in Russia, their passports are allegedly confiscated. They are then forcibly conscripted and sent to the war front. Kaitona Richards from Uganda explains what happened to him. Job is to work in the supermarket, job is to work in the factory, job is to work as a security guard at the airport, job is to be a cleaner, and they are waiting good paying jobs. Then I said, okay, I get it from the bank in a circle. We are on 4. I didn't know that we are going to Brashka. Me, I knew we are going to the supermarket. Reaching there, we saw the gate opening automatically. And they said, you have entered here, but sorry guys, you are joining Russian what? Military. Disturbing videos circulating on the social media platform Facebook show other Africans, including some Nigerians, at the war front. In one video, an African fighter whose country of origin is not identified appears with what looks like an explosive device strapped to his body. Another man, heard off camera speaking in Russian, seems to order him to run towards enemy lines, threatening to shoot him if he refuses. What is your name? Francis. Хуй сосать, блядь, уголёк нахуй. The authenticity and exact circumstances of the footage have not been independently verified, but analysts say the video underscores the gravity of the situation. Давай, шо? Шо сказал? However, officials acknowledge that not all Nigerians involved are victims of deception. Some appear to be fighting voluntarily. In one video, also on Facebook, a Nigerian man dressed in military fatigues calls on others back home to join him, claiming they can earn significant money by enlisting. I am a Russia army. I fight for Nigeria for many years, the case of Russia. I went for assignment. You are wishing me dead. He identifies himself as Obiora Okechukwu and claims that he once fought for the Nigerian military. Meanwhile, the Russian ambassador to Nigeria has denied that the Russian government is involved in any illegal recruitment of Nigerians. The ambassador insists Moscow does not authorize or support the forced enlistment of foreign nationals and says any such activity would be the work of independent actors. There is no government-supported program to recruit Nigerians to fight in Ukraine. So if there are some people who violated the law, if they are trying to recruit Nigerians to fight in Ukraine by any unlawful means, this is not connected with the Russian state. And if anybody has this information, we are ready to send that information to Russian law enforcement authorities in order they could investigate that cases. So if Russia denies any involvement in the recruitment of fighters from Africa to fight in Ukraine, how do these men get there? An AIT News investigation has identified several recruitment agencies in Ghana, Uganda, Kenya, and yes, here in Nigeria. We contacted one such agency here in Nigeria and spoke to one of the officers asking how we could make the trip to Russia. Here's what we were told. My direct contact is the head of their division there. But the last people that went, they went in January. The guys that went in January, they increased it because they signed 2 years contracts instead of 1 year. So I need to check with them. They increased it instead of them getting 15,000. They gave them 40,000 for 2 years. Yeah, Russia military. Let me call him and I'll get back to you. Give me until the end of today. I will get back to you. In a strongly worded statement, Nigeria's Ministry of Foreign Affairs says it is working with foreign partners to investigate the recruitment networks and secure the release of any Nigerians found to have been trafficked or coerced into combat. It is urging citizens to thoroughly verify overseas job offers and to report suspicious recruiters to authorities. The government also says it will continue diplomatic engagement with Russian authorities while stepping up public awareness campaigns at home. For now, officials are urging Nigerians to exercise extreme caution, warning that what begins as a promise of opportunity abroad could end on a distant battlefield. Ó dẹ̀ káàbọ̀ padà ẹja sáré fi eléyìí lé àfẹ́ pẹ́ rárá ẹja lọ sí eléyìí náà láàfin káde gbogbo rẹ̀ ńlẹ̀ ìròyìn pọ̀ ńlẹ̀ ṣùgbọ́n mi ò fẹ́ pẹ́ lónìí ẹja lọ sí ọ̀dọ̀ Bọ̀dádélé Aláké níbi tá a ti ń gbọ́ wọn ní lẹ́yìn tí àwọn 37 tí wọ́n kú mo ní kí ló pa wọ́n ní gáàsì irú gáàsì wo wọ́n ní ibi tó ti ń wakùsà ni o wọ́n ní the Federal Government of Nigeria ti pa láṣẹ immediately ní kán tibẹ̀ pa ìyẹn mining site
ní ibi tó ti ń wakùsà ní Plateau State lẹ́yìn ìgbà tí 37 villagers tí wọ́n kú from inhaling toxic gases during artisanal mining activities. Mo ní kí ló dé tí wọ́n máa wakùsà tí wọ́n sì ní í ṣe àmúyẹ, wọ́n máa tẹ̀sí ilẹ̀, wọ́n láwọn èròjà tools tán fi ń tẹ̀sí ilẹ̀ tán máa mọ̀ wípé ipò lójú ilẹ̀ wà sáwọn nǹkan mọ̀ sápamọ́ sábẹ́ ilẹ̀. Ọlọ́run ní agbára o, gbogbo nǹkan àṣírí ayé abẹ́ ilẹ̀ ló kú sí, abẹ́ ilẹ̀ ló kú, gbogbo nǹkan àmúsọ̀rọ̀, gbogbo nǹkan tí ó jẹ́ kí ayé dolówó lónìí tó mú development wá abẹ́ ilẹ̀ lọ́lọ́run fi pamọ́ sí. Ọlọ́run ní agbára. Bá a bá sọ̀rọ̀ ilẹ̀ ìwọ̀nba tá a mọ̀ ń pa rẹ̀, ilẹ̀ ọ̀gẹ̀rẹ́ àfọ̀pọ̀yẹrẹ alápòkà álímì. According to the report, 20 victims, mostly young men aged 20 and 35, were carrying out routine underground mining operations when they inhaled toxic gases believed to have accumulated in poorly ventilated tunnels. Kò sàtẹ́gùn bẹ́ẹ̀. Following the incident, the Minister of Solid Minerals Development, Dele Alake, directed that all activities within mining license 11810 Jikusawa àwọn eléyìí ní license yìí operated by Solid Union Nigeria Limited be suspended after the tragedy in the Zorak community of Wase local government. The license owned by Abdullahi then China lies. Ibo ló tún ti rí China sẹ́yìn orúkọ rẹ̀. Lies between longitude wọ́n sàti pálásẹ̀ wípé kán kò ń bẹ̀ o, àwọn òfẹ́ rí èèyàn kankan ń bẹ̀ wọ́n. Lost of soul 37 wọ́n kàn inhale gas. Mo bá máa gbẹ́lẹ̀ lójú méjì náà, ilẹ̀ mọ̀ máa wó mọ́ wọn náà tán máa sá kúrò lábẹ́ kí. A ní ìjú àlọ́run Abala tí sáwọn lẹ́ní pápá pa jẹ́ pa àyáká ìwà ìgbà níbẹ̀ nù Abala. Ẹ̀yin olólùfẹ́ wa Abala comment section Àròjọ Mùsùlùkùn àyá pápá ni ò sí orí pé mi náà mo já fáfá. Mo máa tún kí gbogbo akáàbọ̀ sínú Abala comment section Abala ẹ̀yin olólùfẹ́ wa. Mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ọ̀rọ̀ Nàìjíríà ti di gòbè. Olórí òsùn ọmọ ẹ̀yìn náà ò dára, Ọlọ́run ni yóò ṣe ìdájọ́ àfihàn pẹ̀ràn. If Tinubu signed the bill passed by the Senate, that's the beginning of the rigged 2027 election result. Ire wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panumọ́ mi, let them rig themselves out. Àmọ́ wòran wọn. At Adépọ̀jù Ọ̀pẹyẹmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby aláyọ̀ wa ẹkú ìyànjú àlàáfíà fún wa gbogbo àwa ìdílé aláyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu aláyọ̀ lẹ́yìn náà bá mi mọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀wọ́n mọ́ mi ẹ̀yin gan ògbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ẹkú iṣẹ́ àtàrọ̀ Olúwa yóò wà pẹ̀lú yín lórúkọ Jésù àmín. Àwọn òyìnbó yẹn wọ́n fẹ́ràn oúnjẹ àwa Yorùbá, àwa tún ráàyè o, mo jẹ́rìí wọn mi kí ẹlẹ́yà ṣe pẹpẹ súùpù fún yín, òtútù yẹn pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Florence Alade wọ́n ní Obi àtàyà àti gbogbo ẹbí aláyọ̀ ẹ̀ka alẹ́ o, àsìkò iṣẹ́ ò ní o, wàhálà Nàìjíríà ìwà ń kọjá sísọ o, Ọlọ́run nìkan ló lè gbà wá Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi mo dúpẹ́ Adénúgà Wílà mo láìkó kọ wọn yẹn Wílà wọ́n ní kí Olúwa dá bàbá wa sí fún wa, ọjọ́ wọn á dalẹ́ o, wọ́n á sì kó wa dé ilẹ̀ ìlérí ìmúṣẹ. Happy blessed birthday our papa. Wọ́n tẹ love sí bàbá wa àti nǹkan panu, bẹ́ẹ̀ náà ni wọ́n fi wáìnì ránṣẹ́ sí Professor Akintoye. Mọ́ọ̀mí Tòyìnọ́rì wọ́n ní I've been raising my hands. Bí ọmọ jẹ́lé ó sinmi ẹ̀yin náà darapọ̀ mọ́ wọn lébi wá sófin. At Okunlọ́lá Lam wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ òkínìkan dánìkan sí ọmọ bó òkínìkan kílẹ̀ nìkan ó ṣe máa ṣeun wọ́n ní ẹ kú dédé àsìkò yìí o, kí ẹ bá mi kí ẹlẹ́yà àtàyà ọ̀ ẹlẹ́yà ń gbọ́ bẹ́ẹ̀ náà lẹ́lẹ́yà náà ẹlẹ́yà ti dé at 4 mate ear braiding wọ́n ní ẹ ká alẹ́dádì mi ẹ ṣeun adúpẹ́sà o, wọ́n ní ṣé kò sí tí a rí yín ní ìkómọjáde ọmọ wa, ẹ fi owó ọmọ ránṣẹ́ o, God bless you. Mo ti gbà wọ́n ọmọ tó ti fi ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Rachel Ìlúwọlé àmọ́ mi Rachel jàre wọ́n ní Obi analysis yìí ga lórí aya Ṣàngó àbí lórí ti Ìrà community. Wọ́n ní the more I watch you the more I love you too. Ṣé ẹ ti gbàgbé pé ààrẹ kì í ṣe ààrẹ jagunjagun ni, ẹ lọ sọ́ra yín o. Èmi náà fà wọ́n sí rìn ni, mo rẹ́rìn-ín mo sì la mi lójú. Ọ̀rọ̀ pèsè jẹ́ lórí voting result, ọgbọ́n olè ní ó yé wa, ẹ wò kán máa jara wọn ló lè lọ wàhálà àwọn nù. Mọ́mí Dorcas Jálòyà Bobby ní Netherlands wọ́n ní báwo ni ọ̀fìnkì yín sí ó ti ń lọ lọ́rùn ní agbára yín sàbẹ́ ni ó ti ń lọ díẹ̀díẹ̀ mọ́mí yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ̀.
mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akí gbogbo àwọn mùsùlùmí àti gbogbo àwọn kristẹni Ramadan Kareem ẹ̀mí olúwa fún wa ní okun àtagbára àmì Obi love you I love you too mọ́ mi fún mi lọ́lá Bello mo tún tó kọ yín pé bẹ́ẹ̀ náà ni bàbá mi Adétáyọ̀ Adégẹyì bá mi dáadáa bàbá yìí love mi wọ́n ní Obi kò sí nǹkan tí Nàìjíríà ń ṣe tí ó ń lójútùú ìjọba Nàìjíríà gbádùn láti máa fi àjọmọ́ onílùú ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí èmi nìkan àti nǹkan ìpanu ayé àti ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́nsọ́ ta ní mọ̀lá kó ṣẹ̀dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin kékeré àti ìgbìmọ̀ asòfin àgbà gbogbo ayé ń wo ẹlẹ́yà Nàìjíríà ẹ jẹ́ kí àyà lọ parí ìjà fún àwọn oníyẹ̀yẹ́ olè wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan ìpanu àyà lòun ò lọ òun kọsẹ́ fàgbàlagbà àyà lòun ò lọ́sẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́mí ìyá àfin Fálàyé wọ́n ní àwọn asòfin wọ̀nyí ń ṣe òfin wọ́n ń rú òfin ọlọ́run ló mẹjọ́ dá ìlú tí kò sófin ẹsẹ̀ kò sí ń bẹ́ o giant of Africa is becoming the least in Africa kí olúwa kókó wa yọ Oòduà nation ogomba wọ́n tẹ lọ́ọ̀fù sí láti Canada mọ́mí bí ò bá become least giant of Yorùbá ò ní jáde kó become least kó tiẹ̀ kán fọwọ́ ara wọn parẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby our handsome lovely and husband nǹkan ò ní sẹ̀mí yín àmì àtẹ̀yìn náà o gbogbo ẹ̀yin ìyàwó mi a máa fi àwọn olóṣèlú pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ in fact n tó bá dé nìyẹn tá a fi láàmú wò wọ́n ràn àwa ti mọ̀ pé Nàìjíríà olódò rẹ̀ kan ṣe tí wọ́n gbogbo tó bá rí ń bẹ̀ kan náà kó fúnra wọn ṣùgbọ́n kọ́lọ́ ń lò wọ́n fún wa délẹ̀délẹ̀. Our hero CSI we love you sir Obi love you I love you too aya mo pin ọ nínú lọ́ọ̀fù mi mọ́mọ́ jowú ìyàwó rẹ̀ náà ń bọ̀ bẹ́ẹ̀ náà ni at Prince Olówùrọ̀ wọ́n ní ìjọba olódòdó ìjọba nílára ìjọba ọ̀ràn àfi kí Ọlọ́run fa ìjọba ẹ̀yà àmín kò ní fàyà báyìí torí Fúlàní ò gbọ́dọ̀ débẹ̀ kò ní fàyà báyìí jẹ́ ó sí gbogbo tán bá sí Nàìjíríà gangan ní kẹ́ ẹ mọ́ gbàdúrà sí Nàìjíríà lẹ́bàá ní kọ́ Ọlọ́run fàyà torí kò sẹ́ni tó fẹ́ ṣe dáa ibi tá a bá dénú kò sẹ́ni tó lè tólu yẹn ṣe tó lóde ó bá sí kó náà sí tiẹ̀ ń bẹ́ẹ̀ ni káwa sá ti rọ́nà láyé ìgbà tiẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní election ò tí ì bẹ̀rẹ̀ ni wọ́n ná wọn lálùbọ́lẹ̀ yìí ó àlùbami báàmì Oríọlá Oris wọ́n ní ibà confam I saw the Traore message also and I sent it to you on WhatsApp yesterday ẹ̀mí gígùn fún bàbá wa Akíntóyè long life prosperity ìbà how far ìgbàwo ìgbà ẹlẹ́à imú kò di ìgbà ẹlẹ́à ò tí ì lọ a sì jọ ń lò gbà báyìí wọ́n ní kí wàá ní wòlíì ń wò wòlíì sì ń gbàdúrà sí lọ́wọ́ fáwọn Oríọlá Oris ẹ̀ wọ́n ti ń gùn mí jù ẹ bá ń káwọn ará Dallas mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́rìn kílẹ̀ tún gbọ́ tó fi pa yín lẹ́rìn ń bẹ̀ ọ̀rọ̀ mi sàmọ́ pa yín lẹ́rìn ni wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi yọ́ yẹ yín mọ́mí kò ní yẹ ẹ lẹ̀ bẹ́ẹ̀ bá ti fi wáí sẹ́yìn Bobby báyìí o ti mọ̀ pé mọ́mí ti rẹ́rìn nù mọ́mí Modina Solomon alájà ni lọ́dọ̀ mi wọ́n ní let people have choices of transportation now ìyẹn tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ̀ka alẹ́ o wọ́n kí gbogbo lé wọ́n ní ojúmọ́ kan ìjà kan Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀ o àfi k'Ọlọ́run darí àwọn olórí tó ṣe ìjọba Nàìjíríà mọ́mí bí a bá dé Ọlọ́run ò lè darí wọn mọ́ àwọn náà ń darí ara wọn Ọlọ́run ọba mọ̀ ṣé ẹ rí mo ti pa ọkàn mi pọ̀ mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ti pọkàn wa pọ̀ sórí òmìnira wa ẹ mọ̀jà retí pé èèyàn kan lè tún Nàìjíríà ṣe o so ẹ bá ró lódò rẹ tí ò sí ń tẹ́ ẹ fẹ́ ẹ mọ́kàn kó ń bẹ̀ o mọ́mí bómi Crystal wọ́n tẹ love sí ara rẹpẹtẹ mo jẹ́rìí yín torí ẹ ń bá fọkàn sí Nàìjíríà akàn tó ẹ ń bẹ́ wò ṣẹ́jú akàn ni o tó ń retí kó lódò rẹ ó ṣe Nàìjíríà dáadáa ajẹ́pẹ́ nìyẹn sì ní interest ń bẹ ni o mọ́mí Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé bí ọmọ àwọn kàbá ń kàwé wọ́n kàn fẹ́ kí àwọn ọmọ Haúsá ṣe ẹrú fún wọn ní irọ́ wọ́n fẹ́ máa lò wọ́n lóòyà ní ibi ẹrú kú kán lè rí èèyàn kó bọ́lé lọ́wọ́ tán máa parọ́ fún pé virgin méje ń dúró dè wọ́n ní Ìbà Valentino ó dájú pé iṣẹ́ ìránṣẹ́ Ayọ̀délé primate àbí wà fún àwọn olóṣèlú nìkan Ọlọ́run kú wa ìbínú o wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. mọ́ọ̀mí ìyàwó àyà àtàbọ́láńlé Ògúndọ́lá mọ́ọ̀mí dáadáa wọ́n ní Ìbà Swart Obi
iṣẹ́ lẹ́sẹ̀ lónìí o, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á fi èrè sí iṣẹ́ yín o. It will continue to strengthen you, amen. Ọlọ́run á mú inú yín dùn bí ẹ ṣe mú inú wa dùn. Love from Mama Dollar, àwọn tẹ love sí wa. Àyà ti bá ń dúró tí ẹ ti já àgbà lọ́wọ́ mi, ó lòun ló ní. Ẹ jẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ mi Comfort Famure wá. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà ẹ kú ọ̀fìnkìn yìí àbẹ́ẹ̀rí gbogbo wẹ̀ẹ́dẹ̀ náà á bá wa lára àmì o wẹ̀ẹ́dẹ̀ ò bá a lára mu yóò bá a mọ̀ kíra wa gan ìgbà tí mo ti kọ́kọ́ rí ẹ kú ọ̀fìnkìn yìí mo tún wá rí wẹ̀ẹ́dẹ̀ náà bá wa lára mu. Please rest for some time wọ́n tẹ lọ́ọ̀fù sí ibi pé lè mo wà látẹ̀ní lọ báyìí lè mo wà o. Mọ́ọ̀mí Clement Ọládẹ̀jọ ọkùnrin ni wọ́n ní akí bàbá wa Oòduà happy birthday o ìgbà ọdún ó lé kan wá dúpẹ́ pé presidency ti jáde lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ àti Nnamdi Kanu wípé ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe o iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni mo rí o wọ́n tẹ lọ́wọ́ sí abẹ́rẹ́ náà ní báàmí Olúadésínà ọ̀rọ̀ jẹ́ first commenter tàbí kó jẹ́ mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ̀là náà wọ́n bá wọn dùn àbí mọ́ọ̀mí Grace Olùsòtọ́ mo rí love tẹ̀tẹ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ náà ni at fọ́mẹ́tì ẹ̀bùrẹ́dì ẹlẹ́àmì nù ẹ̀mí ọ̀gá wọn ní happy birthday to our grandpa okun àti agbára fún yín sà ọkọ mi mo ń wò yín lọ́ọ̀kan gbogbo nǹkan tẹ́ ń ṣe ni mo ń wò I love you too. Mọ́ọ̀mí Ajékẹ́mi Balógun wọ́n ní Uncle Bobby is 2027 election in the horizon bẹ́ẹ̀ ni o bí ó ṣe rí nù Nàìjíríà ọdún tí ń bọ̀ ní ṣùgbọ́n wọ́n ti ń palẹ̀ rẹ̀ mọ́. Chief Ìyámùkún mọ́ọ̀mí Oyèmí Sàláù wọn ò rántí kí n lànà kó àwẹ̀ mo mọ̀ pé mùsùlùmí olódodo ní bẹ́ẹ̀ náà ni alálàáfíà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí yín àti gbogbo ẹbí aláyọ̀ akú oṣù àwẹ̀ lọ́tún lósì á sì ọ̀pọ̀ ọdún láyé àmì wọ́n tẹ lọ́ọ̀fù sí lọ́tún lósì ní o kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀ Yorùbá náà mùsùlùmí náà ń ṣe tiẹ̀ ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Mọ̀dínà Solomon wọ́n ní Ọlọ́run á ṣàánú àwọn èèyàn wa àmì o mọ́ọ̀mí Dorcas Jalo ìbà Ọlọ́run o bẹ́ẹ̀ náà lajú bá èèyàn. Báàmí Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ìbàlẹ̀ jẹ́lì àbòsí ìlànà sí ibà o àbí Gani Adams ti lọ ní ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọn fún sẹ́yìn ẹ̀wọ̀n rí ibà Gani wọ́n lọ ẹ̀wọ̀n múra ń palẹ̀ ogun wọn ni. Báàmí Olúyọ̀mí Olúwọlé wọ́n ní great Bobby the Almighty Allah and God Almighty will strengthen us through this our period àṣẹ àmì àdúrà wa gba Rotarian Olúwọlé Houston Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ṣé mùsùlùmí ni báàmí ni. Àtẹniọlá Fọláwíyọ wọn àti mọ́ọ̀mí Bómibómi Krista wọ́n jọ tẹ lọ́ọ̀fù lónìí ni o. Mọ́ọ̀mí Ajékẹ́mi Balógun wọ́n ní our politicians are babies in adult bodies Ìyámùkún ẹgbàá ẹ̀pùrọ̀ o n ò kàn wọ́n bí tí wọ́n gbé fídà wọn sí ni bóyá wọ́n gbé sábẹ́ agbádá bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní gómìnà Adamawa Flintry jimojoy ti gba ipò mọ́ Àtíkù lọ́wọ́ àti gbogbo ọmọlẹ́yìn Àtíkù nínú PDP ìjọba ọ̀ràn ní ìjọba Tinubu àti àwọn tó wà nínú rẹ̀ ilé ayé kò ṣeé gbé ọ̀run kò ṣeé bínú lọ ní ọ̀rọ̀ Nàìjíríà dà fún àwọn olùgbé inú rẹ̀ o Nàìjíríà ti tán wà láti mọ̀ wọ́n mi ṣé ẹ̀yin retí kí Tinubu wá tún ṣe tẹ́lẹ̀ ni ẹ wò ó n tó bá tọ́ sí wa ká gbà lọ́wọ́ rẹ̀ kò jù bá náà lọ. Àti bá màámi wọ́n ní àyà frankly speaking Aláàfin can send OPC to secure Ira in Kwara and prevent loss of lives and identity. It's not against the law to undertake a preventive measure. Kábíyèsí please act now. Bẹ́ẹ̀ náà ni ṣé wọ́n lówó tó fẹ́ fún Ìbà Gani owó náà wọ́n fi sígun lọ́tẹ̀ yìí o. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní Bobby Northerners are crying for division and Britain is in support kí wọ́n kórí burúkú wọn máa lọ El-Rufai kó lè bọ́ lọ́wọ́ wàhálà tó kó sí nítorí ẹjọ́ lecturer university tó sọnù lásìkò ìjọba rẹ̀ ní Kaduna bẹ́ẹ̀ ni wọ́n ti ní ó wá bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ọ̀rọ̀ Kogi wọ́n fẹ́ gba ìlú ní Fúlàní ní àwọn wèrè yìí àwọn ẹranko gbogbo. Mọ́ọ̀mí Comfort Adélẹ́yìn wọ́n ní ó bi ànáyà ẹkú iṣẹ́ o ga gbogbo ìgbà yẹn ló yẹ kí wọ́n ti káràmọ́ ṣùgbọ́n wọ́n mọ ohun tí wọ́n ń ṣe ìyẹn làwọn alákatakítí ara wọn fẹ́ gbé wá ẹ̀kọ́ pọ̀ ní wọ́n mi fẹ́ gbé wá bá wa nílẹ̀ Yorùbá Ọlọ́run ò ní gbà fún àṣẹ Ìdùmarè.
mọ́mí Stella Ogunbájò wọ́n ní pọ́. bẹ́ẹ̀ náà ni àtìbá mi Fikayo Victor wọ́n ní ààrẹ Gani Adams ṣé bó ti lọ live fún ní go ahead pẹ̀lú billion of naira either electro or non-electronical if they want to rig election they will rig. ìjọba náà lọ. mọ́ọ̀mí Hannah Nsu àwọn náà fi ìkíni ọjọ́ ìbí ránṣẹ́ sí bàbá wa Akíntóyè o wọ́n ní many more years to celebrate in life, long life and prosperity, age with massive grace, mercy, longevity is assured in Jesus' mighty name. báàmí Abduldan McCarthy wọ́n ní òbí àtàyà àdẹ̀kù ìbẹ̀rẹ̀ àwẹ̀ aládàpọ̀ ẹ̀sìn yìí àbẹ́ẹ̀rí ó jọ̀pọ̀ o ẹ̀mí wa ni yóò gbàjá àmì o ṣé ìgbà kan náà ni àwẹ̀ wa pẹ̀lú àwẹ̀ ní Russia torí kérésì wọn yàtọ̀ sí tiwa wọn ò mọ bóyá wọn gbàwẹ̀ pọ̀ ni o. mọ́ọ̀mí dọ̀ká àzúrò olúwatúnmiṣe wọ́n ní ibo ni àṣẹ 48 hours aláàfin wà mọ́ọ̀mí ibo lẹ̀ tún lọ kí ọ̀wọ́ adé sí ogun fún ààrẹ ọ̀nà kakanfò fún ìgbà àkọ́kọ́ lọ sí ìlú ìrà kó lo agbára rẹ̀ kí Yorùbá rí from Providence, Rhode Island ó tọ́mọ̀ ní 48 hours tán fún Ọọ̀ni nígbà náà àwọn eléyìí gan ló yẹ kán fún ní 48 hours kó tiẹ̀ mọ́ tó bẹ́ẹ̀. mọ́ọ̀mí Tóyìn ìyá Michael wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael yẹn at Michael Jr. also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́n má bí wọ́n. mo bá ọmọ Chibok yẹn yọ gidigidi ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn ti di celebrity báyìí ògo ni fún Jésù Kristi lókè ọ̀run àìmọye celebrity ló wà náà àmọ́ àjínigbé mọ́ mi Ọlọ́run ló kó yọ. ibà màámi wọ́n ní bàbá o Olúwa dá bàbá sí fún wa ẹ̀mẹ́ta náà kọ́ torí ààyè ni bàbá yín kọ́ délẹ̀ bàbá Akíntóyè ẹ̀pẹ́ fún wa o lágbára Ọlọ́run láìpẹ́ jọjọ ẹ̀yin lẹ máa bá wa na àṣẹ Oòduà nation sókè nílẹ̀ ìlérí ìmúṣẹ wa àmín kò ní yí padà. at ẹyẹ ń kọrin àáfàá Bobby àyà Daddy Valentino happy Ramadan and Lent wọ́n tẹ love rẹpẹtẹ sí àti nǹkan panu. Happy Ramadan to you too. bẹ́ẹ̀ ni mo padà sọ́dọ̀ mọ́ mi Tóyìn ìyá Michael náà ni also known as Hallelujah láti Sùúrùlérè wọ́n ní ìbá gbọ́n bí wọ́n ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run àwámárìdì ni gbogbo nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí èèyàn láyé bí ó kù ọjọ́ kan kí èèyàn jáde láyé á débẹ̀ sáá ní ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kí ló ṣe ọ̀gbẹ́ni yìí kí ó kan ojú abẹ́ ń kó ó kọ̀ ó ṣe ní tún tò sí ọ̀nà kò gbà ẹjọ́ kẹjọ́ ló ń tò ń tèmi o kéèyàn arákùnrin tí wá sọ̀rọ̀ lánàá lóòótọ́ àṣírí ló ń tú ṣùgbọ́n kò sọ ọ̀nà àbáyọ fún ìbò tó ń bọ̀ ó fi ẹ̀tẹ̀ sílẹ̀ ń palàpàlàpà èyí tó mọ̀ ló ń sọ mọ́ mi kò fẹ́ sọ gbélé tó sọ yẹn gan. báàmí Martins Adébọ̀wálé wọ́n ní ó bí abracadabra nìyẹn o. bẹ́ẹ̀ náà ni at orí adé wọlé wọ́n ní ó bí àbòsí ò ẹ̀yin náà tún ká mi ń bẹ̀ wọ́n ṣé tí Gani bá ti ń lọ kó mú yín dání lọ́bù náà joyè ibi lẹ́mi ti joyè rè ibà oníròyìn lèmi jẹ́ n ó mọ̀ gbéròyìn wọn bá lọ. mọ́ mi náà ti rẹ́rìn yóò ẹ wo èmi gan àbí bá mi ni bá mi olórí àmọ́ mi ni olórí Adéwọlé èmi gan ti rẹ́rìn yóò ń bì ẹjẹ́ àdóde wọ́n jẹ́ alábọ̀ ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ ọmọ mi Abọ́láńlé Ògúndọ́lá mo jẹ́rìí wọn ti kọ ìtumọ̀ SWOT jáde fún wa wọ́n ní strength ní agbára wọ́n ní weakness ó ní àìlera ìyẹn ó ní opportunity àǹfààní tí ó ní threat ìdẹ́rùbani ṣùgbọ́n ayé àti ẹ̀sìn fún yín máàkì 100 mo jẹ́rìí rẹ̀ ṣùgbọ́n ọmọ mi kan náà fi kan ránṣẹ́ sí mi wọ́n ní ká pé strength agbára náà kọ sí strength báwo mi kan ní wọ́n ní ipá wọ́n láà lè fipá sí mo ló da application nìyẹn wọ́n ní weakness yẹn wọ́n ní ká mọ̀ pé láìlera wọ́n ní kí ló dé wọ́n ní àìlera fìgbà tí ara èèyàn ò bá yá ni wọ́n láà lè pè ní ibi téèyàn kù sí mo lẹ́ fún mi lódìdí Yorùbá wọ́n ní kí n béèrè lọ́wọ́ àwọn tó wà níbí bóyá wọ́n fún wa ní odidi Yorùbá wọ́n ní ṣùgbọ́n ibi tí èèyàn kù sí ó ní weakness yẹn mean application ẹ̀ kò mean àìlera ntara rẹ̀ ò bá yá ní àìlera lọ́dà á lo méjèèjì àǹfààní yẹn wọ́n ló remain wọ́n wá ní threat pé ìdẹ́rùbani náà ni direct translation wọ́n ní ṣùgbọ́n a lè pè ní challenge ìpèníjà pé ìpèníjà téèyàn ńlá kọjá ní mọ̀lódà gbogbo ẹ̀ náà ló correct
ṣùgbọ́n gbogbo correction yẹn náà mọ́ mi ló gba gbogbo ansa ẹ̀ mọ́ mi la kó gbogbo ansa ẹ̀ fún àyà ò tiẹ̀ kò tiẹ̀ gbà rárá ó di bá rò mí lọ́wọ́ ni bẹ́ẹ̀ náà ni mọ́ mi comfort òjò wọn ní good job Obi àtàyà for the comprehensive news of events in Nigeria you are giving me ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa bá yín ṣe wà mí o bẹ́ẹ̀ náà ni mọ́ mi lùjẹ̀sà mọ́ mi Elizabeth oyiniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ire àìbá kà síwájú congratulations to our beloved daddy you shall celebrate many more years in the land of the living amen gbogbo aninilára Nàìjíríà máa rí ìbínú Ọlọ́run in Jesus mighty name amen from FMTX mo ti gbàgbé bẹ́ẹ̀ o. Mọ́ọ̀mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní 2014 sójà kan sọ nínú pépà ìròyìn wípé àwọn ọ̀gá àwọn tó kọ́ wọn ní ogun jíjà ni àwọn ń bá ja ogun ó sọ wípé òun ti gbé ìbọn sílẹ̀ Olúwa gbà wá o. USA náà ti kọ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí a. Bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel wọ́n ní happy birthday and happy new year to Baba Chief Professor Akintoye. Báàmí Samuel Akínọlá wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run yóò máa bá yín ṣe àmì olórí ọ̀rọ̀ election bill àwọn olórí wa kò lẹ́rìí ọkàn rárá Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ wọn. Ó dá káàbọ̀ padà ọmọ tí ń dúró dè yín o torí ọ̀rọ̀ ìgún mi n ò fẹ́ kó kíkiní ẹ̀ kó lára mi ò fẹ́ kó ẹ wá nǹkan jókòó lé pápá pàdé bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjèjì ẹ wá nǹkan tẹ́mọ̀ fi tì sọ́ọ̀n gẹ́gẹ́ bí bóyá olómi ọsàn tàbí lifting tea tàbí nǹkan tó lọ́wọ́rọ́ according to your weather snow ń fọ́ lọ́dọ̀ tiwa ní ìsìn snow tàti rò kó ti kásẹ̀ ńlẹ̀ ó tún ti padà dé torí ẹ̀ ṣe rí weather ẹ̀ lè predict ẹ̀ bí ọ̀fìnkìn ẹ bá lára yín gan ìmọ̀lára ẹ̀ ti mọ̀ pé nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ weather tó fẹ́ change lòdì ni láì ṣe weather UK ẹ ti jókòó déédéé ó dá ẹja máa gbé wọnú àkójọpọ̀ ròyìn lọ́nlẹ́ agbódò ogun tá a ti mẹ́nuba á wà á fẹ̀ lójú bó bá dilẹ̀ báyìí bá wà bó bá dénú yẹn bá pẹ́ fáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ bá tọ̀tọ̀rí wọn ìmọ̀ràn yín ṣe kókó ṣùgbọ́n tó bá ti ju 5 lines lọ à ń gbalé ṣàgbójú ni o bẹ́ẹ̀ bá ti rí kọ́mẹ́ǹtì yín ó ti ju 5 lines lọ ni. alákọ̀ọ́kọ́ ní ròyìn tó ní ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ ààrẹ olódòdẹ níbi tá a ti ń gbọ́ àwọn náà la fi bẹ̀rẹ̀ náà àkórí ìròyìn níbi tá a ti ń gbọ́ tán láwọn ti lo executive order ní effective from February 13 2026 ni o I signed an executive order to restore what belongs to the Nigerian people wọ́n ní ẹ pàtẹ́wọ́ fáwọn náà ọ̀hún pẹ́ mọ̀yẹ àwọn tó tọ́ sí yín táwọn kan iléeṣẹ́ tán ti ń gbà àwọn lọ́n gbà padà fún mo ní kí ni wọ́n ní ó ti pẹ́ gan tán ti ń yàn yín jẹ tán ti ń yọ owó tó tọ́ sí yín overlapping funds and structural distortions in the oil and gas sector have weakened remittance to the federal account when revenues meant for federal, state and local government are trapped in layers of charges and retention. Ìbòlẹ̀ tún lọ ṣé pé ẹ̀ tún kó fáwọn local government àtàwọn state ni ẹ̀ retain ní owó yìí 30% kan náà pé ni wọ́n ní with order 9 of 2026 presidential executive order to safeguard federation oil and gas revenues and provide regulatory clarity 2026 which has now been gazetted. All oil, royalty oil, tax oil, profit gas and other government entitlements under production sharing and related contract will now be paid directly into the federal account 30% now. The additional 30% management fee and 30% frontier exploration deduction will no longer be deducted by NNPC. Accountability and full constitution now in compliance. Oil and gas revenue must serve the Nigerian people first, and this reform is about fairness and fiscal responsibility. As we strengthen our national security, invest in education, expand healthcare, stabilize the economy, and advance our energies, transition every legitimate naira due to the federation must be protected. NNPC Limited will operate strictly as a commercial enterprise as intended under law. Torí NNPC Limited office yẹn wọ́n náà ti privatize wọn. The era of duplicative deduction and fragmented oversight is over. Our administration will also undertake a comprehensive review of the Petroleum Industry Act to address structural and fiscal anomalies. Àwọn àbò kí lẹ́sìn wọn pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nigeria can no longer afford leakage. Pé gbogbo apẹ̀rẹ̀ gbogbo ajáde apẹ̀rẹ̀ tí omi ti ń lu gbogbo ẹ̀ là ń fẹ́ di o. We are safeguarding the federation account. We are strengthening our budget. We are acting in the national interest. This was my promise to Nigerians when I asked for this job. Nigerian first. I thank you all. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ yẹn bẹ́ẹ̀ tó yé àtẹ̀tí òye. Eléyìí ló wá mú wa lọ sọ́dọ̀ igbákejì wọn. Ṣùgbọ́n kí ìsọ̀dọ̀ rẹ̀ là ń lọ directly. Ọ̀dọ̀ arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ Mahmood níbi tó ti sọ̀rọ̀ ó ní
òun kọ́kọ́ máa sọ̀rọ̀ lórí ibi tí igbákejì ààrẹ under my boot ń gbé, ó nítorí òun fẹ́ sọ nípa political control táwọn kan rò pò ní, ó ní kò ní, ó ní because wọ́n ya ilé rẹ̀ sọ́tọ̀ ni. Ẹgbọ́ ṣé kìí ṣe inú Aso Rock ní Kashimu Shettima ń gbé ni. Wọ́n ní ajá inú ìwé lásán ni pé kò lè pa kíní jẹ kò lè pa kíní jẹ pé bó ṣe wà yẹn gan muslim ticket nìkan ni tí ó jẹ́ kó sì wà ń bẹ̀ yẹn, pé òun ò rò pé ó lè padà o, pé kò tiẹ̀ ní àyáàjì, kò ní capability, kò ní capacity, pé kò ní charisma. Àwọn ọmọ Olódòdẹ gan halẹ̀ jùlọ, àwọn ọmọ Olódòdẹ, family Olódòdẹ gan halẹ̀ jùlọ. Mo ní ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ owó ọ̀rọ̀ tó sọ dáalẹ́ o, èmi kọ́ ni wọ́n sọ o. In the first place, the choice of Kashim Shettima was the choice of Mr. President and Commander-in-Chief Bola Ahmed Tinubu because of their already existing relationship, because there were more politically accepted candidates than him. And again, that Muslim ticket created a lot of rancor. Don't forget, we are a secular state. We only did it during the Open 93, Moshood Abiola and Babagana Kingibe, and it repeated itself. Look at what has been happening. When we talk about choice of a vice president, we can never compare the choice of Atiku Abubakar during Obasanjo first and second tenures to that of Shettima, because as a vice president, you need to have certain political control outside even your geopolitical zone. That cannot be said of Kashim Shettima. Is, according to certain news that have been going around, like a lame dog in the presidency, where even first in history as a vice president, his residence, even though officially that resident is supposed to be there, is isolated from even the commander-in-chief. Ordinarily, most of the vice presidents we had, they lived together in the same presidential villa with whether Aguda House or what have you, but it's the same vicinity. But in this case, taking close to DSS, what have you, beyond that, it is said that even the first family controls even state affairs, than even the vice president, where it is visible there are certain functions you don't find him, then there are certain roles he's supposed to play. Then again, even control of certain parastatals. We have not seen those numbers that Atiku controlled. At a time, Atiku was in charge of privatization and commercialization in this country when President Obasanjo then was busy making image for Nigeria abroad. That quarter of that power, Shettima does not have it. It is also insinuated that even most of the governors don't align with him or even respect him. Then again, issue of changing him for 2027, you see, you go with what satisfies you. So the choice lies with Mr. President, because already there are insinuations and rumors going around that they wanted to pick the Minister of Defense, General C.J. Musa. Whether that is true or not, we don't know. Yeah, currently, the Vice President is representing Mr. President at, so as a function abroad, and it's to some extent, what you said can be debunked by this. But then, these rumors or insinuations do not tally with the fact that the Vice President has been loyal. He's been a loyal person to the point of even as a lot of people have observed, to the point of even kind of too loyal, in fact, because and people even say that he has been the weakest vice president, weak in terms of not being given roles that you have this thing. So, and then of course let's also look at the fact that he has been quite in tune with what the government is doing. So why should that issue of he's been changed, or he's been replaced by somebody coming, since he's been such a very loyal kind of person to the president? You see, it is only a man that lives inside the house that knows where the roof leaks. Even from the body language, you can know he's not been carried along, even though severally denied. When you look at him, you cannot favorably say how many federal political office orders Kashim Shettima has brought to be appointed. We see how the appointment list goes, where sometimes the North is shortchanged, where he comes from, where he hardly make case for it. Then again, the Muslim factor also is affecting, because now a lot of things are changing. You can see even the American allegation of recent. But Kashim, I mean, when they had that fracas at Gombe, the governor of Borno State, which is where Kashim Ibrahim comes, said, "Look, we gave this ticket 60%. That's the geopolitical zones in the north. The northwest has always been at the forefront. And forefront in what terms? In terms of producing either a candidate for presidential election or maybe other sensitive positions. And there are certain intelligence information before us where they said stakeholders from Northwest vehemently opposed to continuation
as vice president of Kashim Shettima in 2027 because they made that argument that when you put the Northwest together, the votes exceeds that of the Northeast. That is one factor. Then number two, the politics within the APC. I don't think Kashim Shettima has favorable percentage that is up to 30% because a lot of changes took place and it seems to be left out in a lot of schemes and what have you. Then beyond that, even when you look at most of the trips Mr. President makes, the way we know when President is out of the country that certain handing over are done to the Vice President. We've not seen where... We've seen Buhari did that with... Osibanjo, where they even removed the DG of DSS then Lawal. We've not seen where President Bola Ahmed Tinubu has traveled and Kashim Shettima as Vice President has taken over fully and has pronounced that certain decisions that later when Mr. President returns back is ratified by him. All these are clear indications that he's just there being managed as a Vice President just because he was his running mate and they ran together. He wants to manage him even though it remains allegation till 2027. Then again, his own mode operandi too seems to be weak. Look at his recent visit to Kwara. They massacred about 300 people in Woro under Kayama local government. What stopped a visiting vice president who came on behalf of federal government from flying a chopper to that Woro community, consoling and condoling them? They stayed. And he happens also to be the highest ranking political figure representing the North. Absolutely. And Kwara being... He stopped in a government house. He condoled the Emir of Ilori over the death of a chief imam of Ilori. He never went to Woro. A lot of people from Woro, Kayama local government and order, they were aggrieved. They were not happy. That also is bad politics. Because if you want to have grip of certain things, you must do what is right, when and how. So in a whole, within the APC as a house, I don't think he has loyal followership. He's being edged out. Then coming to geopolitical zones, the Northwest, which according to submissions has the highest number of what have you, they have also been making that case. And that is why you see they are putting certain people in possible replacement, even though it remains allegation. So now the way the team is, he doesn't have an aggressive team. Then again, it seems he has allowed some of the Lagos boys that came with Mr. President to be working on his side, which ought not to be. Because severally we hear where they say even the president's son vex more powers than the vice president, the president's wife, even though they remain allegation, including even the chief of But I want to take, and that right now some people within the presidency are really signing, are really not in tune with Kashim Shettima and they want him out. Well, I will believe what certain people are saying regarding that. Even the removal of APC chairman Abdullahi Ganduje, whom a lot of people saw as one of the proteges of Mr. President, came as a surprise. So President Tinubu's politics is like enigmatic politics, where he doesn't talk but acts. And all the handwriting is all written on the wall. But it is left for Vice President Kashim Shettima to know that, to some extent, his fame has come down under this administration. The Lagos boys have... Who are these Lagos boys? Well, they know themselves, sir, because as we are talking, the Lagos boys... Just give us one or two of them. Let's know. The Lagos boys were people that served with President Tinubu in Lagos as governor, either as commissioners, either as this and that. They still got... But why? This is somebody who was able to at least bring a quantum of votes, 60%. Well, it has always been like that with our politics in third world countries, where it is only issue of interest. At the time Mr. President was coming, he was relevant. Now he has occupied the seat and he's still occupying it. He has made more politically relevant friends. If not, why the choice of the incumbent chairman of APC? What political relevance has he? So that is where you know that they also have certain calculations. Even the candidates they are proposing, like the Minister of Defense, the Reverend Father Matthew Kuka, when you look at political followership or whatever, what political followership do they even have in the Northwest? There are certain gimmicks that is being played until the time comes before we know. But like I said earlier, the Lagos boys are in charge with the resources, with the political control, and they feel and believe they can maneuver, and their maneuvering is intended towards edging out the incumbent vice president. If he takes it, fine. If he doesn't take it when the time comes, but all the clear indications are there that something is pointing to that direction, that in 2027 he might not be picked as a running mate. But in the first place, some sycophants succeeded in denting his image before the first family. That is there. For sure? For sure, that is there. How did that play There out? were allegations where they said certain people in the villa confided in Mr. President that Kashim Shettima as vice president has been sending marabouts to the Holy Land to pray for the demise of Mr. President, even though it remains allegation. That is generally that's very weighty. Then number two, Vice President Kashim Shettima himself refused to use his power as vice president to market himself in the entire North. How many states in the Northwest is Kashim Shettima relevant? How many states in the North Central? How many states
in the Northeast as well. Sometimes the way you lay your bed, so you lie on it. If at the onset, at the inception of their presidency, he had started grouping certain intellectuals, public affairs analysts, politicians and experts to make the... But wouldn't that raise alarms with the so-called Lagos boys you're talking about at the presidency? That was what made Atiku to be relevant under the... have we forgotten in 2003 when the primaries for the second tenure was to be made for Obasanjo, when he realized Atiku, all these trips he had been making, Atiku has gotten grip of all the governors. According to some rumors, even though it remains allegation, they said the whole Matthew Okikiola Obasanjo had to kneel down for then Vice President Atiku for him to let go to get the primary ticket, because from all indicators Atiku was favored. Even the governors later were blaming, the PDP governors were blaming Atiku. Why did you do that? You had all the opportunity. So the kind of scheming, the kind of political networking Atiku had then, Vice President Shetima doesn't have it then. Again, people handling his public affairs are not also strong, because you see the Tinubu media people. So even though I know everything goes by ethics in the presidency, sometimes the spokespersons, too, if you see the appointment letter, they said senior special assistant to vice president on this, office of the to the president, office of vice president. So that also has limited certain things, where for certain things there has to be clearance, and also, but beyond that, you were governor for 8 years, you have your own resources, you have your own people. That is a way you can do it, you can network. Even if it is in Wukari, in Taraba, if it is Kayama, in Kwara, in Iroyin, Anambra, or if it is anywhere, you can be networking, not only the north, across the country. So I think fear and too much loyalty killed him at the end of the day. Ó dá ìkáàbọ̀ padà ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí Ọ̀gbẹ́ni Elrufai agbọ́pọ́n ti fílẹ̀ o, ṣùgbọ́n ọwọ́ ICPC tó ti bá o. Mo ní kí ló dé ẹwù bí Elrufai ṣe wá di celebrity ìsọnù àpàpàǹdodo táwọn agbófinró tán dùn mọ́ra wọn lọ́wọ́. Mo ti ẹ̀kọ́ kọ́rọ̀ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ nìkan ló ń dúró de ń tà ní lẹ́nu géètì àwọn EFCC náà bá ti fílẹ̀. ICPC náà fẹ́ náwó gan, kò lè dìjà láàrin wọn. DSS ó fi ṣẹ̀gbọ́n àgbà ní mọ́ rárá àgbà DSS eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀ ni ọwọ́ wọn ni ó pẹ̀kùn sí kọ́kọ́ gbọ́n. Civil defence ẹ̀yin náà ò ní rè mú àbí òsèyìn kan fún kan gba béèlì ń bí gba béèlì ń bí gba béèlì ń bí tí ó bá fi san béèlì ẹ̀mí rẹ̀ yóò fẹ́ bọ́. Ẹ jẹ́ àkàsíwájú káwòye béèlì tán ti ẹ̀ kọ́kọ́ gbà lọ́wọ́ rẹ̀ bọ́n bá sọ fún wa. When we have released him today, EFCC ní sọ bẹ́ẹ̀ fẹ́ ọmọ Nàìjíríà o bẹ́ẹ̀ bá ń wá ẹ mọ́ wá dọ́dọ̀ àwọn ọmọ o. The former governor of Kaduna State, Malam Nasir El-Rufai, lọ́jọ́ Wednesday ni wọ́n release ẹ̀ o. Wọ́n ní he was however reportedly taken into custody by the operatives of the Independent Corrupt Practices Commission and Other Related Offences Commission ICPC. El-Rufai had arrived at EFCC headquarters in Abuja at 10 a.m. on Monday. Pẹ̀jọ́ ó lọ́jọ́ méjì ń bẹ ó sùn bẹ̀ láti Monday ju ó sùn di Tuesday ó sùn di Wednesday. Ọjọ́ méjì ló ń lò. Only we have released him today, but he was shortly picked up after he was released by ICPC. Efforts to obtain official confirmation from ICPC failed. Mọ̀dítọ́ fi mú El-Rufai's lawyer AU Mustapha Hassan neither confirmed nor denied the claim when contacted. The DSS has been on standby for the arraignment of El-Rufai over alleged unlawful interception of the phone communication of the National Security Advisor, and also the reopened investigation into the disappearance of Abubakar Idris, popularly known as Dadiyata. Wọ́n bí lórí ẹ̀rọ ayélujára ó dárúkọ Ganduje, ṣùgbọ́n wọ́n ti reopen ẹ̀ báyìí. Wọ́n fẹ́ mọ ibi tí ẹni ẹlẹ́ni wà lára àwọn tí wọ́n gbé ń gbà náà sẹ́yìn ti pa ni ibo lẹ gbé lọ kí ló ṣẹlẹ̀ gangan. Wọ́n ló fojú àwọn èèyàn gbolẹ̀ gangan. On Monday, the federal government filed criminal charges against El-Rufai before the Federal High Court Abuja over the alleged unlawful interception of the phone communication of NSA. Ṣùgbọ́n lọ́yà kan ló wá ń sọ fún wa wípé ó lè mọ́ jẹ̀bi. Mo ní ó ló lè mọ́ jẹ̀bi. Ó ní ó lè mọ́ jóun ní òru responsibility ẹni tó lè táàpù tó lè ta wáyà táàpù fóònù. Kò sọ pé òun ló ń wáyà táàpù ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n bí ìgbà tí ó bẹ́ nìyẹn lọ́wọ́ ẹ̀ ni wọ́n ló lè mọ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. It will shift, but then I'll still have some reservations. Reservations in the sense that El-Rufai may not be the actual person to be held responsible for that or to be culpable for that crime, if it shows, except he's an accessory after the fact, or maybe there's been some conspiracy on his part. But if it is something, because he said he got knowledge of that transmission, that interception, it depends on the fallout of the investigation, which must be thorough and lead on very solid grounds as to
attract a proper judicial scrutiny. Right. Let me put it another way. Let me put it another way. Okay. You say in your article that criminal liability attaches to conduct, not commentary, and I think you make the same point here. But can public admission of knowledge also amount to incriminating evidence? I mean, if someone publicly references an intercepted call, does that not at least create probable cause for investigation? Probable cause for investigation, yes, and then the investigation must be thorough and direct. It must show that there's a direct activity of the gentleman responsible in that particular action as to attribute illegality or criminality to him. But if it is founded on wishy-washy investigation procedures that does not touch on the substance and the real issues surrounding that interception, it cannot stand. To sustain a criminal trial, it requires a lot of, particularly under the Cybercrimes Act or any of these telecommunication areas of activity, it requires a whole lot of thoroughness, because like I said, it has to be digital. Proof has to be digital, and we don't bring in circumstantial evidence into it at all. If somebody had tampered with the device of the National Security Advisor, which I consider to be very serious in all its ramifications, of course that person will be directly called people for it, and not that somebody said and that other person said that. That is upon proof by the prosecution that there was actually an interception and a tampering with the device. Ní orí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu lórí òfin táàrẹ Tinubu tọwọ́ bọ̀ wọ́n láàrẹ Tinubu ò ṣe ní sùúrù, ààrẹ Tinubu sì ní 30 days oṣù kan wọ́n sì gbọ́dọ̀ fi kọ́pì ránṣẹ́ sí INEC office. Òfin tán sáré lọ tọwọ́ bọ̀ àwọn sínétọ̀ sì mú òfin dọ́dọ̀ yín náà tí ẹ̀jẹ̀ kan lọ pé kíní o pé fi ránṣẹ́ sí wọn o ẹ sì sáré tọwọ́ bọ̀ ń ṣejú wọn náà. Ẹni 30 days ó yẹ kẹ́ review kẹ́ ṣe ìtumọ̀ tẹ́ ń sọ fún wa ni wípé ń tẹ́ fún wọn tẹ́ fẹ́ gangan pé kan sí náà sí. Kí ló kàn yín bẹ́ẹ̀ sọ yẹ kẹ́ dá sí? Ṣé bọ́ ọmọ Nàìjíríà ló ń béèrè nǹkan? Sẹ́yìn lẹ fi klọ́ọ̀sì ẹ̀lẹ́tróníkì bẹ́ẹ̀ ni. Wọ́n ti ẹ̀ láwọn beautiful things míì tún wà nù kìíní yẹn o, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀lẹ́tróníkì àti real time transition of result yìí kò jẹ́ àti ẹ̀rí àwọn nǹkan gidi míì tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn méjì là ń gbé wọ́n àgbọ̀rọ̀ lẹ́nu lọ́ọ̀yà yẹn tún gbọ́rọ̀ lẹ́nu àwọn méjì kan wọ́n ọmọ ẹgbẹ́ APC àti ọmọ ẹgbẹ́ Labour kan nìyẹn wọ́n takora wọn ní ọ̀dọ̀ Mr. Charles Lara TV akọ̀ọ̀rọ̀ ayé ọgbọ́n náà ni ẹ bá ń kọ́kọ́ tẹ̀tí lọ́ọ̀yà sí. We 99% yesterday. I think I said somewhere that 99% chances that the president is going to sign it. He's going to withhold his assent on it. So the president did not surprise us. So there were no surprises, and this is further verified with the speed upon which it is signed. This is less than 24 hours, 120 something pages, and in less than 24 hours. So let me tell you the process. So once a bill comes out, it goes to the president for assent. The president has got a team. The minimum is the Attorney General must go through it, and it takes his time. That's why the law allows the president up to 30 days to either sign it or send it back to the assembly. So, but this was done within 24 hours. And this kind of bill, so we've spoken to INEC in the past. A copy is also sent to INEC to review and go through it and say, yes, this is fine, this is okay, we can implement this and all of that. So INEC is supposed to have a say. The Minister of Finance is supposed to also look at it and say, are there financial implications? Can we fund those financial implications that are coming up from the bill? And before the president then goes ahead to sign or not to sign. But it looks like both the executive and the legislators developed this bill together, debated it together, and at the end of the day, passed it together, and of course, signed it together. So, and this is all against overwhelming majority of Nigerians, particularly one clause. There are beautiful parts of the bill, of the act right now. Yeah. One of them is citizens can actually now print their voters card online. You can go to our INEC website and print your voters card and then use it. So you don't have to, those long queues we have, so those will be eliminated. So that being said, it's not total knock for the bill. So, however, the most important parts of the bill still remain. The Senate version still remains. So the question is, what do we do about that? So for us, it's very simple. The civil society, we're rejecting that particular aspect, and it's okay. It's been signed. It's an act. We're not going to say so. It's a law right now, but we can do an amendment. So as early as tomorrow, we can send an amendment. So the senator can raise an amendment. The House of Rep member, even the president, can raise an amendment to the current act as we have it on that particular clause. Àwọn ọ̀rọ̀ kan jẹyọ tí kọ́sí wọ́n ní kí ló mẹ́rù bá àwọn èèyàn nígbà tán ti sign electronic kìíní lóòótọ́ ṣùgbọ́n wọ́n náà mọ capability àwọn mọ táwọn tó ṣe àwọn mọ charisma àwọn
broadband àwọn ò lè ka ojú ẹ̀, àwọn ò sì lè promise yín wípé NCC pé wọ́n máa mójútó network. Bó bá fi network bá fail níbì kan, ẹ jẹ́ kán lo kìíní ṣẹ́rù ń báyìí ni wọ́n lè yàn yín jẹ náà lórí network bí ò fail. Ẹ jẹ́ àtẹ̀sí, ẹ jẹ́ àdọ́rọ̀ lẹ́nu. I will start by saying congratulations to the President and APC for forcing a fiat accompli on the Nigerian people. I say this with all due sense of responsibility. We knew that the 2027 elections were coming, and we waited until this last minute so that there will not be any agitation from the civil society groups, the media. Well, there was agitation. No, having been signed, that closes the door to any further agitation. Leading up to this, there was agitation. In the last few weeks and days. But now we have been forced to accept the fiat accompli. But I think that more importantly, on this solemn day that Nigerians on both sides of the religious divide, Christians and Muslims, began their fast, that it's a sad day for democracy. And First of all, let's make it clear that both houses presented the same bill on the floor of the houses, and it both read real time, because it was a joint committee that worked on it. And law is never cast in stone. And if you reason why we have amendments, maybe almost every 4 years now, is because of new information, and because things are changing. We did our own consideration in December. The Senate did theirs in February. A lot of things happened between those few months. Like what? Yes, information that some people are trying to make real time now look like you are going to be viewing your results on the screen, and if they don't do it, then there will be crisis. Then, like responsible legislators, they have to do something. Then it's not about Senate versus reps. It's about doing the right thing. And when we saw what they did, when you must go for harmonization when you have differences, and when we met together and they gave us reasons, and we saw it. We saw reasons, and that's why when you're going for harmonization, you must have equal numbers, so that in case both of you want to stand on your ground, then there will be stalemate. You must be able to convince the other side. And by the time we went into discussions, we saw reasons. We saw the way people are protesting. They were not protesting in the interest of Nigeria. They are protesting for personal reasons. Some people know. Are you talking about the people in the National Assembly or people outside? Yes, they might be outside, and they might be some are inside, some are outside. What is the personal interest for civil society groups that campaign for better democracy, stronger, free and fair elections? We know ourselves. Not every civil society can talk. Not all of them. Some of them are still looking for image. They want to create image for themselves. They're looking for funding. That is let's be very objective. If you cannot come as civil society and ask questions and get answers and behave logically, then I won't consider. I know there are civil societies. Consultation with all those civil society groups, including with INEC, before that decision was taken. I said we all did the same thing. We never saw any harm in the real time, and that's why I said laws are not constant. So if you feel that something is wrong today, for example, we have to change the 300 days, the 360 days for notice to 300 days, because we felt there have been some agitation about election day falling on during the month of Ramadan and the length. Ó dá ẹ̀ka àmọ̀ padà náà lẹ́sìn gbọ́n ẹbí awíládé ọ̀rọ̀ wa bù ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ àti débẹ̀ báyìí lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá tẹ́ ń kán wa lójú. Ó ti tó bẹ́ẹ̀ náà wọ́n sá ti dáríjì. Àwọn kan á pè wá ní wọn ò ní dárúkọ yẹn wọ́n wọ̀rí. Àwọn kan á pè wá ní ìjọba ò tí ì sọ̀rọ̀ náà, ìjọba ò tí ì sọ̀rọ̀ sí ẹbẹ ní sùúrù ṣe oníkálukú sáà ń sọ tiẹ̀. Yóò yẹ kò ní yẹ ẹlẹ ṣùgbọ́n ìjọba ti wá sọ̀rọ̀ báyìí ó jẹ́ ń kọ́kọ́ mẹ́nu lé kí n tó sọ tèmi náà fẹ́ sọ. Gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ Sunday ló náà jẹ́ Sunday gbèjà Sunday Sunday Dare ló kọ rẹ̀ kan nú wọn. Foreign presidency firmly rejected comparison between Nnamdi Kanu Mazi Kanu and Sunday Igboho. Presidency rejected firmly pé ẹ mọ́ compare àwọn méjèèjì, ẹ mọ́ fi nu àwọn mọ́ jẹ. Mo ní sọ ariwo àwọn ọ̀tá ìtì dé ọ̀dọ̀ Olódòdẹ, wọn ló ti débẹ̀ Olódòdẹ ń gbọ́ bó ṣe ń lọ. Pé Sunday Dare ò sì dédé sọ̀rọ̀, kò tí ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Sunday Dare ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí presidency ni. Mo ló ti dá bẹ́ẹ̀ tí mo dúró dèrè tí mo fẹ́ gbọ́ kéegun mi tó le dáadáa. Wọ́n ní they have drawn a clear line between Kanu and Igboho. Once crossed into armed rebellion and the other remained defensive. Ọmọ Igbo tó yẹ náà orí wọn ti pé mo rí kan
lọ́dọ̀ Ìyèdára wọ́n lò ó mú bọ̀ náà. The presidency has firmly rejected any comparison between Nnamdi Kanu and Sunday Igboho, with presidential spokesperson Sunday Dare detailing stark differences in their methods and consequences. According to Dare, Kanu's IPOB movement engaged in insurrection and armed confrontation, resulting in over 700 deaths and economic paralysis in the southeast through violent sit-at-home enforcement and attacks on security forces. In contrast, Igboho's activism, focused on defending Yoruba communities against criminal headers through peaceful advocacy and self-defense without establishing militias or ordering attacks on state forces. Abẹ́gbọ́ pé Ìgbòho ní militia ni, ó láwọn ọmọ ogun kan tán ń gbébọn kiri, tán bọ̀ síwájú kámẹ́rà, tán rè mú àwọn àmọ́bí tán ti rí àwọn kìíní bọ́ǹbù ayé àtijọ́ tán máa ń lò yẹn, tán wá kóra wọn síbẹ̀, wọ́n á máa fi fúláàgì, wọ́n á ní kìíní kan ṣe kìíní kan. Àwọn Fúlàní tí sì ń pariwo Ìgbòho ń béèrè fún náà yóò adéṣàn ó ti kọjá activism. Ṣé ọ̀nà tó fi ń béèrè fún, ṣé kò sínú òfin wípé èèyàn lè béèrè fún self determination ni? Bẹ́ẹ̀ tí ẹ̀ fi àlàkalẹ̀ rẹ̀ lẹ̀ ní òfin Nàìjíríà n tó dé lóní àwa wù ẹmọ́túnjá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ o. Self determination gẹ́gẹ́ bí charter UN ti Geneva náà ti fẹ́ mọ́ kóòtù òfin tí Nàìjíríà tọwọ́ bọ̀, ó fààyè gba self determination peacefully. Torí látayébáyé ní orílẹ̀-èdè tí ń gba independence. Kí ló mú Nàìjíríà àwọn celebrate independence ní October 1st? Sọ dá dúró tẹ́lẹ̀ ni, ṣé bá abẹ́ British náà wà? Kán náà wá mú ikọ́lẹ̀ ní lọ látijọ́ yìí. Torí ẹ̀ kò gbóngàn ò gbọ́dọ̀ mọ́ fààyè gba self determination. Nítorí abẹ́ ẹbẹ̀ ní Nàìjíríà náà ti jáde, kò kàn dédé dá dúró. Ṣùgbọ́n lọ́nà peace, Dare concluded that public discourse should stop equating the two, the context, the methods, and consequences and fundamental different. Mo ní yọ ara ọ̀rọ̀ tí mo fẹ́ sọ rè ẹni mọ̀ mọ́ látẹnumọ́. Wọ́n sọ̀rọ̀ sí mi ń gbà náà, mo rántí dáadáa, wọ́n sọ̀rọ̀ sí mi, mo ti rántí tí èèyàn kan pè mí, ó dùn mí tí mi ò ní nọ́mbà rẹ̀ mọ́. Dédé ìgbà tí ọ̀rọ̀ kan sí ọ̀rọ̀ láàrin, mo ń bá wọn plate ọmọ Ìgbò yẹn ni o. Dédé ìgbà tí ọ̀rọ̀ kan sí ọ̀rọ̀ láàrin mi àti ìkànnù àwọn ọ̀gá mi tí tẹ́mi sẹ́ èdè ńgbà náà tó ń gùn mí tí mo ń analysis mi tí tọ́rọ̀ sọ̀rọ̀ láàrin wa, ṣùgbọ́n lóun fún mi lóye, ó sì fún ọ náà sùúrù tàbí sáré yanjú ẹ̀ pé ìfẹ́ ni gbogbo wa ní bọ́rọ̀ ò bá yá ká lè èèyàn yóò dàpọ̀ ló kọ́ sórí YouTube channel ọ̀gá mi yẹn tó ní àfẹ́ rí ẹmọ Yorùbá nation, ibo ló ti já wá, ibo ló ti ṣe. Lèèyàn kan náà bá pè mí, ọkùnrin ni, ló bá ní mi ò fẹ́ gbọ́ kó sọ̀rọ̀, ó ń dúnkùkú lájà ní o, lè gbọ́ lẹ́nu mi láti jọ, ṣùgbọ́n mo mọ̀ pé òun náà mọ̀ gbọ́, kò tí ẹ̀ lè gbọ́ program mi, ṣùgbọ́n òye ó mọ̀ yé nísìn ìtumọ̀ tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ rò wípé bí mo ṣe gbé peaceful kíní wá yẹn, mo fẹ́ wá fáwọn èèyàn sẹ́yìn, mo ń pariwo referendum, wọ́n fi pé Ọ̀gbẹ́ni kò lè work. Kó ṣe referendum ní bàbá wa Akíntóyè tán dá apára sí ní bàbá tí gbogbo ìgbàgbọ́ nú wọn kọjọ́ kálẹ̀ wọn dalẹ̀, kọjọ́ wọn dalẹ̀. Torí inú ọjọ́ náà làárọ̀ àtọ̀sán àtàlẹ́ wa wọ́n ti làárọ̀ wọ́n ti lọ̀sán, torí ẹ̀mù sí lo kálẹ̀ wọn dalẹ̀. Wọ́n bàbá sọ̀rọ̀ last time tán bá sọ̀rọ̀ wọ́n sì dárúkọ referendum. Láṣẹ mo ṣe lálàyé pé inú ibi tán káwa mọ́ yìí, inú yàrá ògiri lásán ni, kò ní lẹ́kùn, kò ní window, wọ́n wá kẹ́yìn mẹ́ta, torí mi ò fẹ́ fira mi àpèjúwe rẹ̀ nínú àhámọ́. Dẹ́kìn náà fi ṣe kìí ṣe páànù tẹ́ lè jà, kò sí rúùfù ńbẹ̀, kò sí ihò kékeré báyìí kò sí ńbẹ̀, kò sí lẹ́kùn káti ẹ̀sùn pé lẹ́kùn wà ńbẹ̀ wọ́n mú kí ìpamọ́, kò sí wíńdò káti ẹ̀ náà fi rin ṣe gágá rẹ̀ tó yẹ òun ọmọ, kò sí. Wọ́n wá kẹ́yìn mẹ́ta tẹ́ ìgbèdí ara yín bẹ̀. Mo ṣe ń sọ wípé yóò lé o, kò sí nǹkan kan tẹ́ fi lè fọ́ ògiri
ẹ̀gbẹ́dẹ́ ara yín èyí mẹ́tẹ̀ẹ̀ta tún ń jà ẹnu yín ò kò kálẹ̀ ẹnu yín kò ní ṣé bí ẹ̀ẹ́dọ̀ ronú wípé bó la ṣe lè ṣe kò sí bí ṣòro ṣe lè le tó mo ṣe ń sọ wípé ẹni tí agbára wà lọ́wọ́ rẹ̀ bó tiẹ̀ ṣe ihò náà báyìí dàlú àbí kàn fi ojú dọ́ọ̀sì tán pè ní referendum sínú òfin kàn fojú dọ́ọ̀sì kàn mú kí wọ́n lọ ọjọ́ kan ilẹ̀kùn yá sí bó ṣe sí fún Pétérù nínú túbú. Mo pa láriwo ìgbòyà náà ní ariwo àwọn jọ fẹ́ ṣe pọ̀ ní o Yorùbá àti Ìgbò mo kọ̀ ọ́ mbó wọ́n ní pòye tí Ìgbò náà ń gbà náà mo ṣe mo ní àkóbá lélẹ̀ ìfẹ́ jẹ́ ní tá a fẹ́ sun tó fẹ́ fi epo para rẹ̀ kí ló ń ṣe wá báyìí náà òun ló sì jọra wọn ẹfẹ́ ìdánmọ̀pọ̀ Mẹ́sì pẹ̀lú Ìgbò ẹ̀yìn kankan náà lájọ wa sọ́rọ̀ kan náà lẹ́ ń gbà wá bẹ́ẹ̀ bá mọ̀ nífẹ̀ẹ́ Sunday Igboho yìí tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ pò ń lẹ rí lọ́jọ́ ọ̀pọ̀jú ṣé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ tí sẹ́nu kínní ni ìgbà tí wọ́n ti ẹ̀tún wá bẹ̀rẹ̀ sí pariwo ẹjọ́ ẹ má fi ẹnu ja ogun lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ bá ní nǹkan ogun ẹ má sọ lórí afẹ́fẹ́ wọ́n yìí sọ bẹ́ẹ̀ ẹ ń bá ní nǹkan mọ́ lóhun òní ni táà sì ní nǹkan kan bá ní nǹkan kan ni láti ń falàáfíà ṣe náà ṣe ń sọ̀rọ̀ sí Sunday Igboho pé bí ọba ṣe rálì lásán yóò rè gba láísẹ̀nsì lọ́wọ́ ìjọba àwọn ọlọ́pàá bóun náà ṣe wá máa ṣe rálì ẹwèrò kò sì sí míì tó ṣe rálì inú wọn lẹ́yìn ìgbà náà àbí kó tó ṣáájú ìgbà náà gan tẹ́rò pọ̀ lẹ́yìn rẹ̀ tó bá rálì tó sì ṣe èèyàn òkú rí bó wọn tiẹ̀ tẹra wọn mọ́lẹ̀ rírù sí pọ̀ tó ṣé bí ọlọ́bẹ̀ lọ sí lẹ́kọ̀ọ́ táwọn ààrẹ kò yá ìgbà náà tán kó pààyàn kò ní ẹ lọ bẹ lórí ó ń dìfẹ́ǹdì ara rẹ̀ àfẹ́ ń bá para rẹ̀ àfi Fúlàní tó bá para rẹ̀ níbi tá a ti ń dìfẹ́ǹdì ilẹ̀ wa tó sì wà ní òfin pa lórí ọ̀fẹ́ àti dìfẹ́ǹdì rẹ̀ tí ò sì jáde sọ wípé káwọn ará àjàmọ́nà jà tí ò sì jáde lọ́jọ́ kan tó sọ wípé ẹ rèé pa àwọn ọlọ́pàá ń bì kan àbáwọn àmì tí ò sì jáde tó sọ wípé ẹ pa àwọn olóṣèlú kan òun sì ní di 5,000 orí ẹ sáré bá ń tẹ́tọ́ ọmọ Ìgbò yẹn sí kó lè yíya dáadáa kí n tó mẹ́nu lọ́rùn. As soon as they talk up and down say they set Sunday Igboho free, why they no go set am free? Una fit show me any video when Sunday Igboho order say make they go kpai people. Una fit show me any video when Sunday Igboho say he need 2,000 head of human to bury human being. Una fit show me video when Sunday Igboho say anybody when come outside on Monday or anybody when come outside on Tuesday make they kpai am. Una fit show me any video when Sunday Igboho order a head of anybody. They go and bring also person head, he go give una 50 million. Una fit show me video of any youth when kpai for Sunday Igboho hand. Any single person when kpai for Sunday Igboho hand. Una fit show me any video where we say that the hospital not open because Sunday Igboho say nobody should come outside in Yoruba land. You don't know say na law that they follow. Now fit show me anybody when be say any family when be say they go down because of Sunday Igboho. You know they say he set am free, not set am free, he send this one go Sokoto, he not send am go Sokoto. Sunday Igboho case and Mazim Nnamdi Kanu case is totally different. And moreover, mind you, Sunday Igboho na Yoruba in family, in brother, in sister and family, and Yoruba Obas and co. Now he beg, now he help Sunday Igboho. Make una go meet una Igwe and una politician. Make they go help una brother. Una come out for Yoruba. Because na Yoruba, they help their brother. They help their brother. The love what they get for their brother. Now he made they help their brother. They make sure say they pull him out. They beg federal government. They give them reason, many reasons for them to forgive him. Ó rẹ̀ káàbọ̀ padà ó rẹ̀ tí wọ́n lẹ́nu ọmọ Ìgbò yóò yẹ kò ní yẹ lẹ̀ torí ariwo tán fẹ́ pátán pa mo ń sọ mo ní bàbá mójútọ́rọ̀ yìí kán mọ́ lọ ìrèsì tí olódò rẹ̀ ti kọ̀sùnmọ́ wá dúpẹ́ báyìí pé ó ti wá ọ̀rọ̀ ti jáde àṣẹ́tẹ̀lé láti presidency pé kò sí ìrèsì èmi náà ń fi mo rọra ń wòye ní ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ ẹ̀ wípé kò sí tí ó ṣẹlẹ̀ àwa dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí olódòdẹ o àmọ́ rírì yín o gbogbo ẹ̀yin tẹ́ wá ń bi mí wípé Ìgbòho lẹ́fẹ́ padà sí máa sọ̀rọ̀ Yorùbá nation Ìgbòho lẹ́fẹ́ máa ṣe rí wọ́n ní bí arábárokùn láròrò adìẹ ọ̀rọ̀ Yorùbá nation kì í sí ọ̀rọ̀ nìkan is a belief system ló kàn yá wa táwọn ọmọdọ́mọ tó yẹ kí gbogbo ìran Yorùbá fámílì kọ̀ọ̀kan kán máa fi kún ọ̀rọ̀ kán máa fi kún ìṣe fáwọn ọmọ wọn káwọn ọmọ wọn lè mọ̀ wípé we don't belong here we are Yoruba nations
ó ń jẹyọ nínú àkọọ́lẹ̀ wọn lọ́balọ́ba nígbàtí Aláàfin kọ́kọ́ lọ nígbà tó kọ́kọ́ joyè wádé tán lọ sí presidency tán rí ìbọn lálejò nínú speech wọn ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mejì mo rántí náà dárúkọ Yorùbá nation. Àwọn kan ní kìí ṣe Yorùbá nation tí a pé wọ́n kàn fi ṣe constructive structural grammatical kìíní ni mo ní kò sí bó tilẹ̀ òkú rí orílẹ̀-èdè ni ń ló mú kí gómìnà wọn lẹ́kọ̀ọ́ náà tó sọ wípé Èkó is the headquarters of all Yorùbá nation, is the United States of Yorùbá. Wọ́n gbàgbà náà wọ́n ní kò tán gbogbo wa la ní àwọn tá a bá ti mẹ́nu lé anthem yẹn kò sí ìdílé tí ò ti yẹ káwọn ọmọ yẹn ó yẹ ká print anthem yẹn ni báwọn ọmọ wa ò bá gbọ́ Yorùbá wa táwa ní diaspora ó yẹ kán lè gbọ́ èdè tó wà ní anthem wa. Iṣẹ́ wà fún kán lè mọ̀ pé iṣẹ́ wà fún àwọn o. Àwọn ò ní sọnù sóko ẹrú o, àwọn ò ní sọlù sílò onílùú o, tòró bí oko ẹrú ni. Tó mọ̀ pé iṣẹ́ ló sọ àwọn pẹ́rẹ́ǹtì àwọn nù bí òkò tó fi bí àwọn sáwọn ìlú yìí. Iṣẹ́ wà fún wọn o. So tó bá ti wà lọ́kàn àyà ọjọ́ kan atẹ́gùn òmìnira tó bá fẹ́ tó fẹ́ délé tó fẹ́ dóko tó gbalẹ̀ gbági oko yóò fẹ́ dé USA nísàn kan náà ni yóò fẹ́ dé Europe bí káàkiri ọjọ́ kan náà ni yóò fẹ́ káàkiri àgbáyé tó ọmọ yẹn ó dìde tọ́lọ́wọ́ sì ti pòsíṣàn ẹni tó máa jẹ́ olùgbàlà káàkiri ibi kọ̀ọ̀kan. Ó ṣe é ṣe kí irú Kẹ́mbé náà kìí ti wà ní ipò prime minister kí Sunday Igboho náà ti kò sí ní pẹ́. Ẹ jẹ́ káwọn náà padà sínú ìkọ̀kọ̀ wa kárí mú iṣẹ́ ṣe láti inú ìdílé wa wá. Àníyàn ó ti dàtúngún ọbẹ̀ ti di àtúnṣe lórí ọ̀rọ̀ yìí ní kórìíta tá a dé yìí. Ìyàn orin ti dàtúngún o ọbẹ̀ orin ti dàtúnṣe lóhun gbogbo atótónu tí mò ń sọ ẹ̀mí ìwà blame èèyàn o mo sì wá sọ pé èèyàn kan ló jẹ̀bi àbí ṣe bẹ́ẹ̀ mo jàre yín rọ́ mo wá jèrè ọ̀rọ̀ lára yín ṣùgbọ́n kó lè yé a náà ni kò tí ì yé àwọn kan still náà. Kò sì sọjọ́ kan ká má pariwo Yorùbá nation no going back no comment àmọ́ kà á lè go back ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí wa tá a mú un bá a ṣe kọ́kọ́ mú kankan lórí presentation wa nígbà tó ṣe tá a bá mú báyìí ẹ jẹ́ àkọ́kọ́ ẹ jẹ́ òmìnira àti bí ìgbà téèyàn ti gba half òmìnira ó kàn dàbí ìgbà tó bá fẹ́ gba nǹkan ẹyọkan nínú nǹkan méjì tó bá fẹ́ gba half nínú odidi ọkọ̀ nǹkan méjì ilẹ̀ ifá tó ju half gan lọ ojú nǹkan ẹyọkan lọ ọ̀sán méjì kan wá gé ẹyọkan àti half fún ọ 1.5 gbòòrò fi gba half yòókù ọgbà nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ ni àti gba 1.5 ní ìsìn torí bí Sunday Igboho bá gbòmìnira gbogbo Yorùbá ló ti gbòmìnira Yorùbá nation ti gbòmìnira Yorùbá nation ti gbòmìnira mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ so ìwọ̀nba á fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí ní underground iṣẹ́ ló kù mo sì sọ mo ní àwọn ọlọ́pọlọ ló wà fún mo sì wọra mi ṣé mo wà ní kàtígórì wọn mo rí pé wọn ò sí ń bẹ̀ ẹ̀gọ́ mo fẹ́nu họ́ra mo yá rọra dákẹ́ ká fáwọn ọlọ́pọlọ lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Security is the first thing nínú ìjàngbara òmìnira. Security kì í sáriwo kún ní ariwo ìṣèfẹ̀rífẹ̀rí o. Security tá a bá wá ní security tá a gbà ní ọ̀nà legal way. Irú ẹkùn ń bọ̀ ojú ẹkùn ń pa. Wọ́n ti confirm ẹ báyìí ẹ mọ́ fi kú oorun o. Ẹ mọ́ dọmọpọ̀ Mercy o presidency family rejected comparison between Mazi Nnamdi Kanu mo lè tún ròyìn ká níbi tó dùn mọ́ mi dé. Àwọn ọmọ Ìgbò ń pariwo Fúlàní náà ń palantia àwọn ọmọ Yorùbá kan náà wọ́n lanú lẹ̀ ní wípé ó dìgbà tí presidency bá sọ̀rọ̀ kan tó believe. Ọdẹ tó dúró deré lùwé kíákíá kí lẹ mọ́ ṣẹ̀tàánú sí kí làwọn kan mọ́ ṣẹ̀tàánú sí. Bí ìbátẹ́ ìfowó aláǹtakùn rán sọ ni àbáwọ̀ òbí ló fi kọrin ọmọ láńké tó dúró deré lùwé kíákíá ní ó parí ọdẹ tó ń sọ lọ́wọ́n ọba mo gbórin yẹn fúnra wọn mo sì gẹ́ẹ̀tì ẹ̀ ó ká lára ni bóun ló ṣe máa sọ ọlọ́wọ́n ọba
nígbà tó ẹni Ọlọ́run wá choose nǹkan ó ń sọ ó mọ̀ pé Ọlọ́run ní ló ń sọ yẹn ẹni tó Ọlọ́run choose ìwọ ń sọ bí ṣe ń rìn bí ṣe ń sọ̀rọ̀ ó sọ̀rọ̀ jù ó ṣe kinní jù àwa gan ń bò yá tá a rí pé èrò tí ń pọ̀ jù ẹ mọ́ kámẹ́rà á sọ fún wọn gan pé kán mọ̀ jẹ́ kérò wá mọ́ everybody ló ní Sunday Igboho, it belongs to everybody, it belongs to nobody. A kàn ní kámẹ́rà tó wọ́n gbé kiri inú yàrá wọn ẹ̀ nígbà tá a sì ti rí pé Ọlọ́run ní sọ bàbá yìí a sì kí ni ajá mi ń bẹ̀. Wọ́n náà wá lérò wípé nítorí ààrẹ tó jẹ́ Yorùbá tó wà ń bẹ̀ náà sì fi Sunday Igboho lẹ̀ wọ́n á ń pariwo kiri pé ó sojú ṣáájú o. Mo ní lóòótọ́ ó wà lára nǹkan tó ṣe fi Sunday Igboho lẹ̀ ṣùgbọ́n Sunday Igboho náà kò ṣàṣejù bíi ti Kánú. Ẹgbọ́n tí ọmọbìnrin Yíbò yẹn sọ challenge àbí ká tiẹ̀ sọ di challenge ni kán mú gbogbo ibi tí Sunday Igboho ti pààyàn wà tó ti pèpè kán pààyàn tán pa tán ní kán rè pa tán ní Sunday Igboho ní kán rè pa wọn ẹ mú wá àwọn Fúlàní ti ń pariwo gan ẹ kó àwọn èèyàn yín tán Sunday Igboho lóní kan pa wọn ẹ mú ẹ̀rí wá ẹ lérí ṣùgbọ́n ẹ rè ìbéèrè lọ́wọ́ ọmọ Ìgbò ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà á fẹ́ kí Nnamdi Kanu kò mẹ́ ṣùgbọ́n nígbà tí Sunday Igboho tán wà ní àhámọ́ ní Benin Republic ǹjẹ́ a rí sáà pariwo lé federal government lórí náà gbà náà wọn àti ìmú Kanu gbà náà o ǹjẹ́ a pariwo lé wọn lórí pé ẹ lọ mú Kanu náà bó tiẹ̀ ṣe Benin náà lẹ́ẹ̀ fi sí tàbí Kenya tó wà ẹ ní kí Kenya náà bá yín mú ẹ báyìí lẹ ní kí Benin Republic bá yín mú Sunday Igboho ẹ ṣe ní kí Kenya bá yín mú Kanu náà kó tó di pọ́lọ́hún wa ní ẹ̀rí mú wálé ẹ sì lè gbọ́ lẹ́nu àwọn Yorùbá àṣẹ sọ́nà nítorí pé wọ́n mú Sunday Igboho ká mọ̀ ní ẹ kí téèyàn kan náà bàjẹ́ síbẹ̀ náà ọmọ Ìgbò yóò mọ̀ bu àní wọ́n mọ̀ bu àní wọ́n tún wá tèèyàn kan wá dá ẹ wá fẹ́ wá bẹ́ẹ̀ sí rìfáàsì ẹ̀ kò ní yẹ yín ẹ jẹ́ lọ tún wá yín ṣe àwọn òye ti yín o dọ́là sì ń gbàdúrà kí Nnamdi Kanu kò nú ẹ̀hún túbọ̀ ni èyí ó sì wá mọ̀ gbàdúrà pé kíni ẹ sì wá mọ̀ gbàdúrà yìí. Ariwo tá ń parí o yóò yan báyìí yóò yan ìjà òmìnira kì í ṣe ìjà wàdùwàdù kì í ṣe ìjà ariwo mọ́ wù yàn pa lóòótọ́ ọ̀rọ̀ mọ́ fẹ́ gún yàn ó gbọ́dọ̀ ní knock tó fi ń control ẹ̀ pàápàá jùlọ lórí agbágbé imagine ká ti wá sọ̀sọ̀kúsọ dàálẹ̀ irú tí Nnamdi Kanu sọ ẹ̀sìn mọ̀ pé mọ́ àwọn kan mọ̀ àyáàjì ni wọ́n mọ̀ àyáàjì ni kò sáyé tí ò sí gbogbo àná ni o gbogbo àná ni o ní ibi tá a ti ń sọ Russia kìíní kan àwa náà ṣe kìíní kan àwa náà torí pa fẹ́ ṣe bíi ti Ìgbò ǹjẹ́ wọ́n ní mọ̀ ká sí Sunday Igboho lọ́rùn nísìn wípé àwọn ọmọ rẹ̀ kàn sọ pé wọ́n náà kó bọ̀ pamọ́ síbì kan ìwọ náà ṣe kìíní kan síbì kan nítorí pé ó jẹ olódò rẹ jẹ Yorùbá irọ́ ọmọ tí bá tí kìíní bá débẹ̀ lórí tọmọ Ìgbò bá débẹ̀ kọ́mọ tún Nnamdi Kanu lẹ̀ ó bá túlẹ̀ sáwọn pariwo pẹ́lẹ́ wọ́n sì túlẹ̀ ní mọ́ iye àwọn tí Buhari túlẹ̀ nígbà tiẹ̀ tó jọ máa Fúlàní Bọ̀déjọ wọ́n ti ṣe ọ̀rọ̀ tù sílẹ̀ rẹ̀ tán kó tó di pé olódò rẹ débẹ̀ olódò ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò presidency wọn tán ti túbọ̀ déjọ́ lẹ̀ abẹ́ẹ̀sì ìṣèjọba wọn náà ti túlẹ̀ lóòótọ́ ṣùgbọ́n Buhari ti parí iṣẹ́ fáìlì náà bá lórí tábìlì gẹ́gẹ́ bá ṣe gbọ́ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ariwo àwọn ọ̀tá tó ti dọ́dọ̀ olódòdẹ ti dán lóhùn ó ti fún ọ lésì látẹnu agbẹnusọ Sunday ní Sunday náà ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday gbogbo Monday ẹ̀rì panumọ́ gbogbo Tuesday ẹ̀mì tsọ́nu gbogbo Wednesday wọ́n ní ẹ̀fẹ̀ ewé hánu gbogbo Thursday wà ń kọ́ ẹ̀rì sùn ẹ̀wọ́n dára yín láàmú gbogbo Friday wà ń kọ́ wọ́n ní kẹ́rì dákẹ́ fẹ́m gbogbo Sátidé tó bá fẹ́ rí ọjọ́ Sunday ẹ̀rì ìsinmi àgbàjà o ẹ̀sìn rascality àgbàjà kílẹ̀ àgbàjà lásán ẹ̀sìn rascality àgbàjà kílẹ̀ àdúrà wa ti gbà lórí Sunday ló kò sí nǹkan kan tí ó ṣe ẹ̀yin ìka ọ̀dájú èèyàn yìí ó yà àwọn kan náà lẹ́nu àwọn ọrú wọn ńlẹ̀ Yorùbá wọ́n ti bọ̀bọ́ iná lẹ́ni wọ́n ní kò lẹ́jọ́ kankan kò lẹ́jọ́ rebellion ọjọ́ tí àwọn ọmọléeṣẹ́ ológun tán sì ti ń gbé orúkọ àwọn tán proscribe jáde
wọ́n ń dárúkọ nílẹ̀ Ìgbò, wọ́n ń dárúkọ nílẹ̀ Haúsá. Niger Delta gan-an bí ìbá ṣe amnesty tán ṣe fún wọn àwọn militia wọn, bí ìbá ṣe amnesty tán ṣe fún wọn wọn bá dárúkọ wọn mọ́. Ǹjẹ́ dárúkọ ilẹ̀ Yorùbá rí pé àwọn kan náà kóra wọn jọ, sáwa náà ò mọ̀ ṣe ni. Àwa gan ti ń pera wa lẹ́gọ̀, bóun la sì gbọ̀ báyìí, bóun lè sì ṣe báyìí. Kò sí ẹwù adúrú ẹgbẹ́ agbésùnmọ̀mí tán nílẹ̀ ilẹ̀ Haúsá. Ẹwù àwọn náà ní Lákúráwá, àwọn náà ní Lákúrájà, àwọn náà ní Lákúrẹ̀jẹjẹ, àwọn ní Boko Haram, àwọn náà ní wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ní báńdíìtì, ẹ̀yin náà lélẹ̀, ẹ̀yin ní tọ̀hún. Sí lè ká kankan lẹ̀ Yorùbá pé Yorùbá kan wọ́n kẹgbẹ́ kan jọ tán láìláì sọ́ọ̀ yẹn láwọn ará ìdarapọ̀ mọ̀ pé àjọ Ọlọ́run ló fún mi lóye yẹn, àti bẹ̀rẹ̀ ni mo ti máa tẹnu mọ́ pé ìrìn àjò yàtọ̀. Ẹ má jẹ́ ẹ wo gbogbo ìgbésẹ̀ tó ní kálukú àwọn ọ̀tá ìran Yorùbá, àwọn ọ̀tá òmìnira, ẹ wo gbogbo ìgbésẹ̀ tán gbé láti rí dájú pé wọ́n proscribe ran yìí. Ẹ rò pé bọ́ bá proscribe ran yìí, ẹ rí èèyàn kankan wá máa pariwo mọ́. Ẹ bá pariwo terrorist ní pariwo ẹ̀. Kódà bàbá Bánjí Akíntóyè gan sọ ní kòkẹ́kò báyìí tán jẹ́ nígbà tí a ṣe mọ̀ pé aṣọ tẹ bàbá díẹ̀. Bàbá kẹ́ẹ̀pẹ́ fún happy birthday once again wípé wọ́n fẹ́ proscribe Yorùbá nation kán lè mọ̀ pé àwọn ní bàbá àwọn terrorist, pé báwo làwọn ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀. Bàbá jáde nígbà náà, nígbà táwọn kan fẹ́ rí ìgbàjọba tán kóra wọn jọ, Ọlọ́run lò wọ́n ó kó sí wọn lẹ́nu. Ìyẹn àwọn yẹn náà wípé àwọn ìsara Yorùbá nation dry làwọn o, egun gbígbẹ dry làwọn o, ṣé kò tí wàá gbẹ báyìí gbogbo aláti rí. Bàbá sọ wípé wọ́n fẹ́ pé àwọn fẹ́ sọ àwọn di bàbá terrorist kánápùrí Yorùbá nation proscribe ni. Ó lè yóò ṣe wá mọ́ lóun ní struggle, òun tẹ̀lé àwọn kan láti gbòmìnira tó sì study wọn. Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ study àwọn bàbá yìí. Ẹlòmíì àkànjáde tọ́rọ̀ bá ti gùn ún ìmọ̀ ṣèyàn náà àmọ́ control ẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ẹni tá a gbà fún, tá à ń wo àwòkọ́ṣe rẹ̀ tó jẹ́ model wa, òun ní kẹ́ ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tí ò ní kó bá mo máa ń study bàbá yìí àti bàbá Sunday Igboho ni. So kí n tó wá sọ̀rọ̀ ń gbòòrò ayé, kò sí bọ́rọ̀ sì lè ka mi lára tó, wọ́n dá padà sábẹ́ umbrella wọn pé torí tiwọn mo ṣe ń sọ̀rọ̀, iṣẹ́ tán bá rán mi mi jẹ́. Bẹ́ẹ̀ ni kò sí bó ṣe lè dùn mí tó, iṣẹ́ tán bá ti rán mi mi ò ní jẹ́ kó a ní tà nítorí àwùjáre kí tó tán lẹ́nu, a sì ní ọ̀rádé egun nítorí pé a fẹ́ wá kùsà. Bàbá ń kùsà, bàbá onítànmọ́ náà. Torí ẹ̀ ló ṣe ká àwọn Fúlàní lára pé USA fẹ́ proscribe àwọn. Torí ẹ̀ ló ṣe wọ́n proscribe àwọn ẹfẹ́ lọ bá join àwọn Biafra. No, òfin Nàìjíríà proscribe wọn, terrorist group nìyẹn lójú òfin Nàìjíríà. Ẹ wá fẹ́ rí ìmọ̀ bá terrorist group sí, ó ní implication, ó ní babalá implication. Wọ́n bá mọ̀ síwé ẹ̀kàn yìí ní ìsìn, wọ́n sì sọ wọ́n lájẹ̀ gbódo ni tí ń wẹ́nu ìkúra ń lọ́rọ̀ àwọn Ìgbò. Ọlọ́run ló yọ wá, wọ́n kọ́ kóra wọn jọ, wọ́n lọ Ìbàdàn, wọ́n fẹ́ rí ìgbàjọba, wọ́n èèyàn pariwo wọ́n Yorùbá nation, ayé asáré jáde. Àlàáfíà nìyẹn o, àlàáfíà nìyẹn o, ẹni tó ń wá àlàáfíà ó jáde irọ́ o, àṣì gbogbo ẹ̀ níjọba ń wò. Àsọjọ́ kan ń bọ̀ tọ́jọ́ òmìnira tó máa pariwo ẹ̀ lọ́rùn, wọ́n pronounce ẹ̀ lọ́rùn, wọ́n kéde rẹ̀ pé ọjọ́ òmìnira rẹ̀ gan rèé ó kù sí ọ lọ́wọ́. Wọ́n wá síwèé ìpẹ̀jọ́, wọ́n wo kọ Sunday Igboho tì ń bẹ̀, ó kọ Nnamdi Kanu wá pọ̀, ó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́. Sunday Igboho ti jẹ tí ó jẹ ní kíní o ní Benin Republic, kò ní jẹ́yàmọ̀, kò ní jẹ́yàmọ̀ ẹ̀yìn ìka. Ọlọ́run bá yín yọ Nnamdi Kanu náà ń bẹ̀. Ṣùgbọ́n ilé ìtẹ́ǹsẹ̀ àtàwọn ọmọ Yorùbá kan náà irú àwọn sọ̀rọ̀ rẹ̀ kankan tán máa fi ikú wo oorun lórí ọ̀rọ̀ Sunday Igboho. Bàbá rẹ̀ tó tún sọmọ́ yóò ti ẹ̀ da, federal government ti da inú mi dùn gan. Gbogbo àwọn Fúlàní apá kẹ́kẹ́ ni
bẹ́ẹ̀ náà ni mo rí kan náà tí ń sọ Fúlàní ní sọ ní ọ̀rọ̀ Sunday Igboho pé wọ́n tú kinní kan lẹ̀ Nnamdi Kanu wọn tú lẹ̀ kò ní yọ ó ní rí mi ṣe mọ́ àyà mi lẹ̀ wọn ò sí pé ẹ káàbọ̀ kò ní rí mi ṣe mọ́ mo tún sọ inú bí mi ni. ẹ̀yìn nǹkan tí ẹ pè mí ṣé lóòótọ́ ló dẹ̀ nífẹ̀ẹ́ Sunday Igboho yìí ó sì nífẹ̀ẹ́ tó báyìí ná ṣé látara ìran mi mo kọ́kọ́ nífẹ̀ẹ́ kí n tó wá rẹ̀ n tó dúró lọ́jọ́ ọ̀pọ̀jú fún ìran mi tèmi nífẹ̀ẹ́ rẹ̀ òun ló àtàràtì mi mọ́ Sunday látara ìran mi I love my ìran iṣẹ́ kékeré ṣùgbọ́n wọ́n fojú ìran mi gbolẹ̀ mo wá rí èèyàn kan tí wọ́n tún pààyàn sí lọ́rùn nílé rẹ̀ wọ́n tàjẹ̀ ẹlẹ́mìí ó sì dúró propaganda lóríṣiríṣi àwọn tó yẹ kó dúró tì kan sonígbọ̀wọ́ ẹ̀ wọ́n tún ń gbé lọ́lé ẹjọ́ lọ́mọ Yorùbá tó pera àwọn lọ́mọ Yorùbá a lè mọ́ parí ìròyìn lónìí mo ti sọ fún yín pé ìròyìn tòní kékeré ni o ọ̀rọ̀ tí mo wá fẹ́ bá yín sọ rèé o kò pọ̀ mo kàn sí gbogbo eléyìí lálàyé lẹ́kùn lè yá ni bẹ́ẹ̀ bá rí èèyàn kankan tó ń sọ lẹ́gbẹ̀ẹ́ yín wípé ẹ rí wọn olódodo ẹ̀rọ ń gbọ̀n tì lẹ́yìn á gbọ̀n tí o bẹ́ẹ̀ bá rí wa tá à ń sọ dáadáa olódodo ẹ mọ́ sí expect pé gbogbo tí ó ṣe náà ni ó dá o ọ̀rọ̀ Nàìjíríà lọ́dọ̀ tí ǹjẹ́ tó bá sọ fún yín pé olódodo ẹni bọ̀ wá tún Nàìjíríà ṣe é gbàgbọ́ so nídìí èyí ẹ jẹ́ á fi ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn sí ọmọ Yorùbá ló wà ń bẹ́ẹ̀ gbogbo tó bá ṣe àṣegbé ẹ mọ́ retí pé ọ̀rọ̀ kan lè tún Nàìjíríà ṣe mọ́ torí ẹ̀ láṣẹ ń béèrè fún orílẹ̀-èdè tuntun kó lọ ń lò fún wa ló kù báyìí ó tọwọ́ bọ ó buwọ́lù táàsì ó buwọ́lù electoral bill kó mọ̀ buwọ́lù kó ká wa torí a ti make up mind wa wípé orílẹ̀-èdè tuntun là ń fẹ́ ẹ jẹ́ àgbà láàyè kó sì gbogbo ohun tó bá fẹ́ kó sá ti ṣe kíni Ọlọ́run sì lò fún wa fún Sunday Igboho yìí náà ni kọ́ ló ń lò olóore náà ti moscos àti ẹgbẹ́ èèyàn gọ̀gán kó wá dérúpọ̀ ọgbọ́n yẹn kó sì rí gbogbo ohun tí àwọn ẹ̀mọ́ pàwọn àṣírí tó lódòdó ò mọ̀ tẹ́lẹ̀ àwọn confidential bí wọ́n ti mọ̀ ní ìsìn nípò tàn wá ẹ̀ wọ́n ti mọ̀ ń pa àjẹ́ndà àwọn wèrè yìí ojú wọn ti sí sóríṣiríṣi so gbogbo tó bá ṣe àṣegbé ni o pẹ̀lú tó ti ẹ̀ sí torí wọ́n rí ti Sunday ṣe láti gbé ògbọ́n tó bá ṣe lórí ibẹ̀ yẹn àṣegbé ni ẹni tí Nàìjíríà bá wá bàjẹ́ ẹ mọ̀ retí kó dáa dídá táwa ń retí lára rẹ̀ àwọn òbírèkì Nàìjíríà bàjẹ́ mi ìgbà kan sọ pé wọ́n kàn pé Nàìjíríà lórí ibi mi ìgbà kan sọ pé kí ló kàn wá bẹ́ẹ̀ pẹ̀lú kí ló kàn wá bẹ́ẹ̀ káwa ni ká múlé wa ró ọmọ wa ló wà bẹ́ẹ̀ ní ìsìn gbogbo tí ó bá ṣe gbogbo amnesty tí ó bá fún ìran rẹ̀ gbogbo bí ó ṣe pèsè ìran rẹ̀ lẹ̀ dọjọ́ táwọn wèrè bá bẹ̀rẹ̀ ogun táwa náà ó ti ní ẹ̀ṣọ́ gidi security tó múná dóko téèyàn kankan ò ní máa dẹ́rù èèyàn kankan mọ́ ó ní opportunity yẹn ló kù báyìí èmi ò ní ìbéèrè lọ́wọ́ olódòdó pé kó pín Nàìjíríà kí ló kàn mí pẹ̀lú kó pín Nàìjíríà só lágbára àti pín ní èmi ò ní ìbéèrè lọ́wọ́ rẹ̀ o n tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ náà ni pé ká tiẹ̀ kọ́kọ́ ní security nílẹ̀ Yorùbá ká wò báyìí ká rí pé àwa náà ti ní security network tó dúró dáadáa ẹ̀wọ̀n tán fẹ́ sọ Àmọ̀tẹ́kùn dà ẹ̀wọ̀n tán fẹ́ sọ Àmọ̀tẹ́kùn dà wọ́n fẹ́ sọ wọ́n dẹ́dùn arinlẹ̀ ẹ lọ wo ìbọn tí gómìnà wọn kó fún wọn ní Zamfara AK-47 ló kó fún àwọn tó ṣe ẹ̀dálẹ̀ láti dojú ìjàpọ̀ àwọn arábí ẹ wá wo Àmọ̀tẹ́kùn mọ̀ sí rálẹ̀ mú láti jọ ìtàn fún wọn bọ̀ gidi a ní káwa náà gbárùkù ti ara wa káà náà ní kiri kan tán náà máa ní ìbọn gidi tó sì ka gbogbo orílẹ̀-èdè Yorùbá Ọ̀yọ́ ní o Ìbàdàn Lagos ní o Oǹdó ní o Èkìtì ní o gbogbo ẹ̀ káàkiri Jẹ̀bú ní o tó ká gbogbo ẹ̀
káà náà wà á mọ̀ pé yes bọ́n ṣe ń gbòmìnira nìyẹn o bọ́n ṣe ń gbà nìyẹn o torí kò sí ọ̀nà tí òmìnira ò lè yí sí bó bá wà rẹ̀ yí sógun wọn ò ní sọ́dún náà lọ wọ́n ní àbọ̀rọ̀ là á sọ fún babalúàbí tọmọlúàbí máa ń bá babalúàbí àti mamalúàbí sọ̀rọ̀ àbọ̀rọ̀ náà ní bó jẹ́ pé báwọn ọmọlúàbí náà wọ́n ní àbọ̀rọ̀ là á sọ fún ọmọlúàbí ta ní ń sọ̀rọ̀ fún ọmọlúàbí ó bọ́rọ̀ jẹ́ ọmọlúàbí bẹ́ẹ̀ tàbí babalúàbí tàbí mọ́mọ́ babalúàbí lápapọ̀ òun bí èèyàn tàbí tójú yẹn lọ brọdalúàbí náà wà àyà ní brọdalúàbí àyàlúàbí ó dáa sísálúàbí ó dáa àbọ̀rọ̀ ni tọmọlúàbí náà bá fẹ́ sọ fún mọ̀mọ́ rẹ̀ àti bàbá rẹ̀ mo sì ń sọ fún yín ní ìsìn àbọ̀rọ̀ lọmọlúàbí náà máa ń sọ fún babalúàbí àti mọ̀mọ́lúàbí o ó bá dénú yín yóò dòdìdí yóò yẹ kò ní yẹ ẹ lẹ o I love ìran mi ẹni tí ń bá sì bá tí ń gbèjà ìran mi mo love náà nù kò sì sẹ́ni tó lè mú yé tì aya kámọ́ lè sọ nǹkan kan mọ́nú abala ẹ̀ńbára yìí jámọ́ lọ́lé ìwọ náà fẹ́ sọ̀rọ̀ tó dáa bye bye o love you. Kódà àwọn ọmọ kékeré káàbọ̀ sínú abala ẹ̀ńbára yìí ẹja lọ sí Ìbàdàn ká tó wá lọ sóńdó níbi tó ti pa ọba aládé Ìbàdàn la gbọ́ wípé wọ́n ní àwọn agbébọn herdsmen Fúlàní wọn náà yabo Ìbàdàn lẹ́yìn ìgbà tí bàbá wa Ládọjà ọba Olúbàdàn tán sọ̀rọ̀ tí wọ́n sì fi ààlà oníkálukú hàn pé kó ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. ìyẹn fún bàbá tọmọ à ń bọ̀ sí àjèjì àtònílé wípé ẹ mọ́ kọjá àyè yẹn ẹ mọ́ daran kọjá ojúde bàbá wa mọ́ ẹ mọ́ daran kọjá ojúde anybody gan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ ní Ìbàdàn ẹ ṣọ́ ara yín wọ́n ní ṣùgbọ́n láti gba iná ti ń lérí tán sọ wípé níwọ̀n tó jẹ́ pàṣẹ ń bínú sí pé ìwọ ni o ṣàgbọ́dẹ̀gbà àwọn ṣètò Sunday Ìgbòho ọ̀tá wálẹ̀ ìwọ ló tún wá ń fọwọ́ lálẹ̀ fún wa pé ká mọ́ da ẹran kọjá ó da àwa náà ó wà á rè ìtura mú pé àgbò tó fẹ̀yìn rìn lọ màálù àwọn ló fẹ̀yìn rìn lọ kì í ṣàgbò pé agbára tí ó rè mú wa yóò le ju ti àgbò lọ ó dáa ilé ìlú wa dífá fọ́nrán tẹ̀ ń wò níbi tí ọmọ ìyá tán pa ó náà rẹ̀ yà ń lọ́rùn ni tó ti ń pariwo ti ń lálàsí ọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá wípé wọ́n wá ń bò ń sòsì ọ̀rọ̀ ká níyà wọn náà pa ni ṣé wọ́n dúró mbẹ́ ẹ jẹ́ agbọ́n narration yẹn bàbá wa ààrẹ òpìtàn àwọn náà ṣe narration yìí ẹ jẹ́ amúra sọ̀rọ̀ àwọn ará bí o ẹni tó bá ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ tàbí tó ti ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kankan mo mọ̀ pé àwọn àáfàá onísọ̀nù yẹn ò ní sọ kankan báyìí o wọ́n ò ní sọ̀rọ̀ o. mo kí gbogbo ara lé o mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri nítorí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Lájí Abbas yín náà ni ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà kábíyèsí o ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn ṣùgbọ́n ní alẹ́ yìí à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní ìdó wa lórí àpáta pé Fúlàní o wọ́n pa ìyá àgbàlagbà wọ́n dù ìyá ní ọrùn wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn ìyá yìí ó lọ ṣẹ́gi ní o ọmọ ń ṣẹ́gun ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ọjọ́ nǹkan kàyéfì pátápátá gbà á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ń bẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀ àwọn Fúlàní ìsàládà a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà àbúrò ìyá náà wọ́n pẹ́ ni náà ara àwọn ẹ̀ṣọ́ wa ní ìdòǹbì náà ni àmọ̀tẹ́kùn ni wọ́n pè ara àwọn ẹ̀ṣọ́ wa ní ìdòǹbì náà ni ọmọ ìyá náà ni ẹ̀ ń wò ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà láwàá kì í ṣe pé ìyá yìí ẹ rí i pé ilé alábàárà ni lábàá sọ yí pé àbí ìbẹ́ nìkan dulẹ̀ ìbẹ́ nìkan dùn àwọn Fúlàní ni o ẹni tí wọ́n sálàdà ó rí wọn tó jẹ́ àmọ̀tẹ́kùn àwọn Fúlàní ni ẹ kú ọ̀rọ̀ èèyàn. àwọn èèyàn ni bàbá mi ẹlẹ́kọ̀ọ́ gbà wá ọmọdé ayọ̀ jẹ́ mi gbé kò séèyàn o ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn kò tí ẹ̀ sí ọdún sí bàbá aláàbò ti kú tipẹ́tipẹ́ ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri gbàtọ́ yàgò tẹ̀ mọ́ ní nǹkan jẹ́ dára díẹ̀ báyà ti pa kò tí ẹ̀ yé mi gẹ́gẹ́ ẹjọ́ gbà mí ẹ ṣàánú mi wọ́n yà jẹ́ wá gbé o inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi ó tún kú lọ́n tó lọ wọ́n tó lọ lọ́mọ sákìrì yẹn kú ọdún mẹ́rin tó kú sí mi tó kú lọ́rùn pa ṣé mẹ́rin sẹ́fúlà ni ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́ níbi jẹun. àárọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé torí ní tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́ ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tẹ́mi sì wà ń bẹ̀ èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san 75,000 naira kí wọ́n tó lè gba òkú ìyá yìí àrọ̀ gómìnà wa kí wọ́n sọ fún ẹ kí wọ́n bá wa gba òkú ìyá yìí o sí
ibi ìgbókùsí wọn ò lówó kankan tí wọ́n san òkú ìjọba ìní òkú ìyá wa yìí báyìí o a dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè àwọn pẹrẹsẹ bọ́ọ̀sì wà ní ìta oríta ìdó àtàwọn ọlọ́pàá àti àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́ gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́ àmọ́ kó tó di ogun kó tó di ọdẹ láti ń pe bàbá wa kábíyèsí olúbàdàn tilẹ̀ ìbàdàn láti ń pe gómìnà wa ní ìpínlẹ̀ ọ̀yọ́ à ń pe kábíyèsí wa gbádéwọ̀lú ọba sẹ́ríkì wa ọba onídò ti ìdó wáńbì ní ìjọba ìbílẹ̀ ìdó ẹjẹ́ á tètè dìde sí torí wípé ó ti ń di gulegule àwọn fúlàní ṣé àgbàgbé pé lọ́dún tó lọ olóko gbọ́ọ̀rọ̀ àwọn fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó ń là sí ó dáa náà lẹ ti rí yẹn o bàbá ti rí fọ́nrán ibi tán ti dúyà bàbá lè lò á lò ó ṣùgbọ́n kí láti ẹ̀fẹ́ fi fọ́nrán ṣe bí kò ṣe wú ká gbègbèsẹ̀ ẹ̀mí wàá mọ sẹ́ríkì onídò ṣé sẹ́ríkì náà ń jẹ́ ń dò ni ṣé sẹ́ríkì wà ní òye yorùbá kò tí ì yé mi o èmi rò pọ́n fúlàní haúsá ni wọ́n jẹ sẹ́ríkì ṣé sẹ́ríkì náà ń jẹ ní ọ̀gá ọ̀ṣọ́ ẹ̀mọ́ ti jẹ́ ń sọ̀rọ̀ mo ti wà confused lórí oyè yẹn sẹ́ríkì túnmọ̀ mọ̀ wípé ọba ilẹ̀ yorùbá ọba bàbá wa dáadáa olúbàdàn wọ́n gbé ìgbésẹ̀ mo sì ń lérò wípé bàbá wa aláàfin náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nítorí tó mú wọn sáré sọ̀rọ̀ lórí ti Ira community ní Kwara eléyìí súnmọ́ yín ju Kwara lọ o ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ lórí bí ilẹ̀ yorùbá ó ṣe ní ààbò tó tọ́ o àwọn retí kí bàbá wa náà sọ̀rọ̀ kí ẹnjìnìà Mákindé kó wá gbé ìgbésẹ̀ ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ wá sáré dé Ondo State eléyìí kan ọba ó kan ọba gbọ̀ngbọ̀n ọba ni wọ́n pa ìyàwó ọba náà wọ́n ló ó dàpọ̀ náà jíun náà gbé lọ wọ́n ṣàjà àwọn èèyàn gbé lọ ṣùgbọ́n wọ́n ní ọba ìbá wọn ṣagídí ìyẹn ọba Àgámọ̀ wọ́n ló bá wọn ṣagídí ní Ondo State wọ́n ní bàbá sì dira wọ́n yìnbọn títí kò ràn bàbá wọ́n ní bàbá súnmọ́ wípé ó dáa bíbọn ọba rán nǹkan mi ò ràn àmọ́ ọgbọ́n tààtà sí i wọ́n bá wá nǹkan sá bá lù mọ́ bàbá lórí wọ́n sá pa bàbá ṣùgbọ́n nígbà tí ó yá wọ́n náà tún da ìbọn bo bàbá ìgbà tán fi wọ́ òkú bàbá láti ibi tán pa wọ́n sí torí wọ́n ní ó súnmọ́ ààfin níbi tán ti wọ́ òkú wọn wá wọn ló ga odidi ọba náà ń wọ́ òkú wọn kiri ẹ wo ìkìlọ̀ táǹkì àwọn ọba mi ó sì mọ gbójú ní ìsìn wọn ní sọ̀rọ̀ o gbọ́ balẹ̀ yóò balẹ̀ yẹn ká ti rí kán sọ̀rọ̀ ìwà yìí ìmájí kí nǹkan ṣẹlẹ̀ sí kan nù yín kẹ́ sì mọ gbójú pé torí pé ẹ̀ mọ̀ rí ẹ lè mọ́ mi ti ara yín rí ṣùgbọ́n orí àpèrè kan náà ní bàbá ìgbìyànjú ṣùgbọ́n wọ́n ní wọ́n bá ojú ọ̀tá àbọ̀ lára ọba yìí náà torí kì í ṣe pé bóyá ìbọn pàpà wọlé nígbà tí bàbá ti kú ìwọ gbogbo ẹ̀ wọ́n ti já ìwọ̀ ẹ̀ àwọn wèrè yẹn ti já ìwọ̀ yẹn wọ́n wá dàbọn bò kó lè kán lè rí i pé ó kú tán náà sì rí ojú bàbá gbìyànjú o wọ́n dira o ṣùgbọ́n dí ọmọkùnrin ò tó kí lèèyàn lè dì tán àfi ní fọ́ ní nǹkan lórí tí òfin ní fọ́ àyà ní kéèyàn di orí ara rẹ̀ náà ni o ká dira ká tún di orí wọn lè dí gbogbo ẹ̀pọ̀ ni eléyìí kì í sọ̀rọ̀ àwàdà o ọlọ́run ọba mọ̀ torí mi náà wò pé téèyàn bá dira òkè ara nìkan lèèyàn dì gbogbo ara ni àtòrí ẹ jẹ́ á gbọ́ ìgbésẹ̀ àwọn ọlọ́pàá. And the cabin is side look at all the officials. See that? Bring it. So they started to